introduce, like I said, is also my senior in Ijebu. I was running all over the place. I ran to Igbora. I finished all their food in Ibarapa. Then I ran back to Ijebu, Mayflower School, where Dr. Ashiwaju Olubiyi Oyefule was my senior. But guess what? I didn't meet him in the school. He ran away before I got there. But that be you ran away because you are afraid of Shokoro. So the senior ran away from the junior. Yeah, we knew Shokoro was on our way, so I quickly left the school. And since I'd anticipated the problem she would give me when she came to America, I did not want to start experiencing it at Mayflower, so I ran away. Okay. Unfortunately, Baba, what do we call Dr. Tachole? We call him Baba Tashere. Oh, Gatachere. Yeah. Gatachere couldn't help you out, so you help yourself. That's right. Dr. Biyi Oyefule is a doctor that take care of people's brain. So we call him Dokita Olopolo. You will know that Dokita Olopolo is a Western doctor. They couldn't take care of Trump. Oh. They didn't bring him there. They did not. He told them not to. But that be you told them, keep him there, please. So even though Ashiwaju Oyefule is a Western doctor, he knows more Ifa than anybody that I can mention their names. He is very rich in Yoruba culture, and it is a rare blessing that we have him on Yoruba Gbode. I'm very, very happy to introduce Dr. Biyi Oyefule, a member of the wise men àwọn amòye mẹ́ta Yorùbá Gbode. Dr. Oyefule, you are welcome today again. As always, it's a real pleasure to be here. But Professor Akinlabi Èkó ni Yorùbá là ń sọ. Tí gbogbo àwọn nǹkan tí Professor Akinlabi máa kọ́ wa lórí ẹ̀ lénìí. And Professor Irat, both of them. Oh, okay. Okay. Both Professor Akinlabi and Professor Sulaiman. So gbogbo nǹkan tó máa kọ́ wa lénìí are very, very interesting things. Because you understand the culture. And culture, they were limited to Batin worship, Batin Asha. Batin sorrow is also an integral part of our culture. Nǹkan tó lè jẹ́ ká understand pé Ìjẹ̀bú ò wá láti Wàdáì, or Wàdáì ò kọ́ ni ló bí Ìjẹ̀bú. Those things are, not only are they of academic interest, but they are also of very special interest fún wa. Ẹ káàbọ̀, the two professors. Ẹ ṣeun, sir. Thank you. Yes, here today also I have my ẹ̀gbọ́n àtàtà, Baba Adeniran Adeboye. Baba Adeniran Adeboye has been a lecturer at Harvard University before I was born. Look at it. That doesn't mean that I am
I'm old, but just before I was born, Baba Adeboye has been there. Baba Adeboye is the brain behind most of Yoruba things that we do. As Egbe Omo Yoruba, he was at a time the president Egbe Omo Yoruba in North America. No. Ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá. Egbe Ìṣọ̀kan Yoruba in Washington, D.C. Yeah, Mhm. I might as well say because you do everything. You do everything. You are all over the place for the national, to launch this, to launch that, so that Egbe Omo Yoruba will continue to grow all over. So Baba Adeboye love Yoruba language and culture like I don't know what. So he is Baba Amoye of Yoruba Gbode, helping us to navigate, helping our children to excel, especially those of them who wanted to be doctor, this and that. If somebody, I remember in those days, any kid that wanted to do like any science or something, and if they say, oh ma Ishiro, as soon as that kid got to Baba Adeboye won't test the kid. Baba Adeboye will say, what did they say? Oh, they say I don't know mathematics. Go back to them and say, Adeboye said you know mathematics more than CV Durrell. Baba has done a lot for our children and is still doing. And Baba is still on his feet with his white crown because Baba is only 38 years old. I'm very happy to welcome Baba to Yoruba Gbode. Baba, Ẹ ṣeun olóòtú. Mo dúpẹ́. Ẹ dákun ẹ fún mi ní ìṣẹ́jú méjì kí n fi sọ̀rọ̀ lórí pàkó. Pako. Ẹyin. Okay. Ẹ jẹ́ ń gbé Dr. Akinlabi sẹ́gbẹ̀ẹ́ yín. Ẹyin o. Èmi ò mọ̀ pé pàkó wà bòmíì ju ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa lọ. Tẹ́ bá mọ ìlú tí wọ́n ń pè ní Ìkirè. Èmi mọ̀ Láàrin ẹ́ mo mọ̀ kiri. tẹ́ bá ń bọ̀ láti Gbọ̀ngán tó ń lọ sí Ìkirè nígbà tó bá dé Mọ́jẹ̀rò á yà sí apá àlàáfíà á wọnú oko yẹn lọ tó bá ti rìn díẹ̀ á débì kan tó ń pè ní Pàkó. Pàkó yẹn ó ṣe pàtàkì fún mi. Mi ò wá mọ̀ pé Pàkó mi wà ní Igbó Ọrà. Inú gbòòrà ló wà. Ẹ̀hẹ́n. Nínú Igbó Ọrà ló wà. Pàkó tí mo sọ yìí oko ló jẹ́ fún agbègbè Gbọ̀ngán àti Ìkirè. Ní ọdún 1920 obìnrin kan tó wá láti Akiribọ́tọ́ tó lóyún tí ó wá ṣe káràkátà lọ nínú bí ṣe máa ń ṣe. Ìgbà tí ó dé Pàkó ó bí tẹ́ ibẹ̀ ló bímọ sí. Ọmọ tó bí síbẹ̀ nígbà yẹn nìyá mi. So bàbá tí wọ́n bí ọmọ yẹn sílé ẹ̀ Ọdẹ́nìkẹ́ ó wá ránṣẹ́ lọ sí Akiribọ́tọ́ lọ sọ fún ọkọ ìyá yẹn pé ìyàwó rẹ̀ bímọ sílé mi o a lè gbé wá lónìí o ṣùgbọ́n nígbà tí ọmọ bá ṣe díẹ̀ èmi àtà ìyàwó àtà ọmọ tuntun a kó wa sí Akiribọ́tọ́. So Pàkó ó jẹ́ pé ibi tí wọ́n bí ìyá mi sí nìyẹn. Wà lẹ́yìn rẹ̀ tí ó jẹ jáde láìpẹ́ yìí ló jẹ́ kí n fẹnu kàn án. Ẹ ṣeun. Torí ìyàwó ọmọ mi ó bí ọkùnrin láìpẹ́ yìí. Orúkọ tí Akọ lògìdán bí.
orúkọ tí à ń rò fún òun ni orúkọ tí wọ́n fún mi nígbà tí wọ́n bí mi tí ẹnìkan ti torí bàbá àpàkó fún mi lórúkọ yẹn òun ni bàbá Wándé. Anyway, ìtí mo sọ yẹn ó ti tó nísìnyí nígbà bá di tó bá pẹ́ lẹ́yìn yẹn tó bá ṣe lẹ́yìn yẹn màá lè fi kún ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin ará Pàkó ẹ̀yin ọmọ Pàkó pé lóòótọ́ gbogbo wa la wà ní gbọ̀ngàn empire but ibi tí a tún ti wá tán nísìnyí wà bẹ́ẹ̀. ó tún ti wá pọ̀ kì í ṣe wàdáì o. kọ̀sẹ́ tó ágù pé wàdáì ṣe kankan láyé nínú program yìí. ojoojúmọ́ là máa dé wàdáì náà ni. torí ẹ tó ní wàdáì ló ń ti wá ó bú mi jọ́ kan báyìí kò bú mi o odidi ọba ló béèrè lọ́wọ́ mi pé níbo ni mo ti wá mo ní gbọ̀ngàn ni ó ní ṣébi tí mọ́tò gbà kọjá yẹn títí ti gbà kọjá mo ní kábíyèsí torí gbọ̀ngàn ni wọ́n ṣe la títì yẹn Ìbàdàn àti Ifẹ̀ kàn ń jàǹfààní ẹ̀ ni. adúpẹ́. Anyway, so mo kí àwọn àlejò wa káàbọ̀ sórí ètò yìí ẹ̀kọ́ la wá kọ́ o so inú wa dùn pé ẹ wá kọ́lọ́run ó fi àǹfààní sí gbogbo nǹkan tí à ń ṣe níbí inú wa dùn pé ẹ wá ẹ káàbọ̀. Thank you, Baba. Thank you so much. And I wanted to add, before I introduce my lecturers, I wanted to add that they are the most difficult people to get. Why? Because they are always busy. Yeah, if it is not because of how important Yoruba Good Day is, we won't be able to see them here. Especially now, this is November. We know that the semester is ending in December. Especially those of us on Igbailaro, we know that this is a very, very busy period for both lecturers and students alike. Once again, I'm very, very grateful that they make this commitment and they are here today. I'm grateful to them. So, the first person that I'm going to introduce, I won't say everything about him. I will give him opportunity to say a little bit about him because this is not his first time on Yoruba Good Day. If you remember when we started Yoruba Good Day, and we are trying to analyze, we are trying to figure out the difference between a day, between language and language and what's the other thing? There's a language and there's something like if I speak Yoruba, it's a language. If somebody speaks Ijebu, it's not a language. Dialect. You know, Dialect. So, Baba Professor Akinbiyi Akinlabi was the one. I think we had 2 sessions when he was able to explain to us what we did not know. We are still enjoying the knowledge. Ẹ dákun ẹ pa fóònù yín. We are getting echo. If your phone is next to your computer, that's why we are getting this. So, Baba Akinbiyi Akinlabi is going to tell us a little bit where it's coming from. Then I'm going to introduce Professor Irat. Thank you, Baba. Orúkọ tèmi ni Akinbiyi Akinlabi. Ẹ má bínú sí mi o. N tó ń ṣẹlẹ̀ ni wípé microphone kọ̀mpútà mi kò dáa púpọ̀.
mo ṣe ń lo microphone orí fóònù mi. Mo ti wà ní Amẹ́ríkà fún bíi 35 years. Ibì kan náà tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ láti ìgbà tí mo dé Amẹ́ríkà òun ni Rutgers University. Ọlọ́run gbàdúrà, kò sí ohun tá a dáwọ́lé ní Rutgers tí ò ṣeé ṣe. Ọlọ́run sì ṣe, Ọlọ́run fún wa lórúkọ láti Rutgers yìí náà. Àwọn ọ̀gá mi, àwọn náà sì gbà pé ọmọ kan táwọn kọ́, Ọlọ́run bless ẹ̀. So wọn bá òye tọ́lọ́run fún mi, tẹ bá sọ débi tí ó yé mi dé, màá lè sọ sí nínú educational policy in Nigeria. N ta fẹ́ sọ lónìí nìyẹn, bó ṣe lè lọ síwájú, bó ṣe jẹ́ wípé àwọn nǹkan kan wà tá à ń ṣe tí ó yẹ ká máa ṣe, bó ṣe jẹ́ wípé àwọn ọ̀nà míì wà tó jẹ́ pé àwọn ìlúgbò míì tí wọ́n ń ṣe tó sì ń bọ́ sí àwọn nǹkan tá a fẹ́ sọ lónìí nìyẹn. So ẹ ṣé o, ẹ kú wájú o. Thank you, sir. Thank you, sir. So bí kinní ṣe ń lọ, nígbà tí mò ń pète ètò yìí, mo sọ wípé ká ṣe ní Yorùbá, torí Yorùbá gbòde la pè é, ìyẹn máa ń wú mi lórí. Ṣùgbọ́n nígbà míì tí n bá wo àkòrí tá a ní, ó máa ń wù mí ká ṣe ní èdè Gẹ̀ẹ́sì. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn onígẹ̀ẹ́sì tí wọn ò gbọ́ Yorùbá rárá ni wọ́n máa ń wà láàrin wa. Mo sì ti rí wọn ńgbà kan, mo tiẹ̀ rí àwọn kan tó jẹ́ pé ẹni tí ń jẹ́ Julius Okonkwo, tí n bá wá fẹ́ wo nǹkan tán fi wọlé, màá rí tí wọ́n fi Olúkáyọ̀dé Akínọlá wọlé. Wọ́n gbọ́ Yorùbá, ṣùgbọ́n wọ́n mọ̀ rò pé àbí àti fẹ́ gba ẹni tí ì ṣe Yorùbá sórí Yorùbá gbòde. So lónìí èdè méjì la sọ. Ẹni tí Gẹ̀ẹ́sì bá rọ̀ lọ́rùn kó sọ, ṣe báwa láládé orin, kí ló dé tá a lè lò bó ṣe wù wá. Gbogbo ohun tí a bá ti lè sọ tí ọ̀rọ̀ ń ó fi yé wa. Ohun tó máa ń fà ni pé àwọn èèyàn máa ń sọ pé àwọn kan ń sọ àmúlùmọ́lá èdè, ṣùgbọ́n kì í ṣe bó bá ti yé èèyàn sí náà ni ó ṣe sọ̀rọ̀, bó bá ṣe yé kálukú sí òun náà ni yóò ṣe sọ. Nítorí náà a ti jáwé oríjìn lórí èdè ní tòní, kí àwọn èèyàn kí wọ́n ó gbìyànjú láti sọ nǹkan tí ó bá wù wọ́n tí ó sì yá wọn lára. Ẹnì kejì, inú mi dùn pé mo pàdé wọn, torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àwọn ọlọ́kùnrin la máa ń rí. Ó sì dàbí akéwì mi kan, ó ní wọn ò jẹ́ ṣígun ìlú lóbìnrin kí n bá wọn lọ, torí gbogbo tiwọn ní máa jẹ́ lóge lóge. Àlejò wa tí n ó tún fi wọ́n hàn wá lórí ètò yìí lónìí, àwọn náà ni ọ̀jọ̀gbọ́n ìyáàfin Airat Afọláṣadé Sulaiman. Orí wọn pé bíi kà sí nǹkan. Irú wọn lèmi máa ń rí tí mo máa ń dá bí ẹdun, tí mo máa ń dá bí òwe pé ta ló sọ pé tobìnrin báwo, ta ló sọ pé tobìnrin báwo. Tí n bá ti rírú wọn, orin tí mo ń gba ẹnu mi nù. Wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta, wọ́n dá ṣáúṣáú. Béèyàn bá ń pé ìyàwó mi ó ti bímọ 5, obìnrin ló sì fi gbogbo wọn bí, èmi ó wá máa sọ fúnrú wọn pé obìnrin 5, èkínní kò fẹ́ sọ, ó rẹrù ìwé ni tí ò fẹ́ sọ kalẹ̀, níbi tí ìwé yẹn pọ̀ ní ọpọlọ ọmọdé. Èkejì dókítà, ìkẹta lọ́ọ̀yà, ìkẹrin
dókítà ọlọ́pọlọ Engineer. ìkarùn Engineer. ẹnjìníà kí wàá la tún fẹ́ máa Engineer. sọ kí lẹ wí òde A ní Ọlọ́run engineer náà ni. ẹ ṣeun mo dúpẹ́ bí Ọlọ́run ṣe dá àwa obìnrin nìyẹn tọpọlọ ó ní mo fi sọ pé inú mi dùn gan-an wípé nígbà tí a dẹ àwọn wa ìwọ wa àti àwọn wa nǹkan tó gbé ẹja ńlá ni àrò gidigba níbi ọpọlọ inú mi dùn ara mi yá gágá láti fi ọ̀jọ̀gbọ́n Airat Afọláṣadé Sulaimon hàn gẹ́gẹ́ bí àlejò wa pàtàkì tí wọ́n ó jùmọ̀ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹ̀ka lẹ́mà mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀ ẹ̀ka lẹ́sà a máa ju yín ṣe o ẹ̀ka lẹ́mà olóòtú ẹ ṣeun tí ẹ pè wá sí òde ìní a máa ju yín ṣe o. Àṣẹ kó mọ̀ wá dàbí ẹni pé afárí apá kan adá ti apá kan sí mo fẹ́ kí ẹ sọ fún wa ìyáàfin mo fẹ́ kí ẹ sọ fún wa ibi tí ẹ ti ń bọ̀ nítòsí bí àti ibi tí ẹ bá dé lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ Uganda lọ́nlọ́n lẹ́wà nílé ẹ̀kọ́ Ọlọ́run ọba mi àwa ń sọ̀rọ̀ àwọn tí wọ́n gun plane láti Canada tí wọn ò lè àgbádùn àwọn tí wọ́n bá wá láti Uganda nìkan. ẹ máa lè fi ìrìn àjò Canada wé ìrìn àjò Uganda bóyá láti Canada sí tó bá jẹ́ láti Canada sí US proximity wà ṣùgbọ́n láti Uganda sí Nàìjíríà ó súnmọ́ra kọ́ńtínẹ̀ǹtì kan náà ni. ṣùgbọ́n kí ni lẹ wá US lẹ wá ilẹ̀ Amẹ́ríkà lẹ wá yìí ẹ ti kọjá gbogbo àwọn Nàìjíríà. ẹni global village ayé ti lu jára. ẹ ṣeun. tó ẹ ṣe mà èmi jẹ́ mi mọ bí ṣe máa sọ yẹn Yorùbá bó jẹ́ àmì counseling psychologist. Counseling psychologist ni mí actually mo dẹ̀ jẹ́ olùkọ́ ní Lagos State University tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé mo wá sí Islamic University in Uganda mo ṣe débí báyìí náà kò tí ì ju bí ọdún mẹ́ta lọ ṣùgbọ́n for like 25 years ni mo fi wà ní Lagos State University kí n tó wá sí ibí báyìí mo dẹ̀ jẹ́ akẹ́kọ̀ọ́ in psychology. So ọmọ kékeré ni mí gbogbo àwọn bàbá tẹ ti ń pè látẹ̀ nǹkan yẹn wíyá grandpa ni gbogbo wọn jẹ́ mo kí yín sá o. ẹ ṣeun. ẹ jọ máa ṣí wọn ẹ lè sọ bí tẹ́ ti lọ sílé ìwé ní àkọ́bẹ̀rẹ̀ fún wa ká fi lè mọ̀ yín dáadáa. bẹ́ẹ̀ni ọmọ Èkó ni mí sá àmì Lagosian mo lọ sí St. Jude's Primary School l'Ébùté Mẹ́ta l'Ékòó mo lọ sí Anglican Girls Grammar School ní Ìjẹ̀bú Òde mo lọ sí nítorí pé Ìjẹ̀bú Òde ni mọ́dà mi bàbá mi jẹ́ ọmọ Èkó mo lọ sí Lagos State College of Education mo lọ sí Lagos State University for my first degree and second degree mo dẹ̀ ṣe PhD mi ní South Africa University of Durban Westville bí mo ṣe rìnrìn àjò náà nìyẹn sá. Mo kọ́kọ́ ń ṣiṣẹ́ tíṣà kí n tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lecturer. ẹ ṣeun. ẹ ṣeun o ẹ ṣeun mo dúpẹ́ púpọ̀ ó kun igúngùngùn kó mọ́ níbi tó ti wá mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ ṣe àlàyé gbogbo àwọn eléyìí fún wa. ẹ̀yin èèyàn wa lónìí n tó ṣe pàtàkì sí onílé tó pọn dandan fún àlejò ó ní a fẹ́ gbé yẹ̀wò lónìí ó ní ẹ̀kọ́. Nígbà tá a wà ní kékeré wọ́n máa ń kọrin pé ẹ̀kọ́ dára púpọ̀ ẹ̀kọ́ ló láyé táwa yìí ẹ̀kọ́ ló gbáwo lọ́wọ́ ga ẹ̀kọ́ ló gbá àsìkò ẹ̀ga ẹ̀kọ́ ló gbá débòye ga. Gbàgbà òun náà àti ọ̀pára
ẹ̀yin ọmọ gbogbo ẹ̀ lẹ́yìn ọmọ mo jẹ́rìí yín ká pẹ́ o bàbá bá kọ́lé. Ẹ̀kọ́ ṣe pàtàkì. Ní ibi tí màmá mi ti ń tajà wọ́n ní àwọn ẹgbẹ́ kan. Àwọn ẹgbẹ́ ló pàpà wá parapọ̀ tí wọ́n dá Ìsábátùdé Girls Grammar School sílẹ̀ ní Ìbàdàn. Wọ́n máa ń sọ pé ẹ jẹ́ ká kọ́ ọmọ, slogan wọn nìyẹn o. Olóbì ló pọ̀ nínú wọn àtàwọn ìyá aláṣọ nígbàgì. Ṣùgbọ́n wọ́n ní slogan yìí tó jọ wọ́n lójú. Wọ́n á ní ẹ jẹ́ ká kọ́ ọmọ torí pé ọmọ tá a kọ́ ni yóò, wọ́n á ní ẹni tó kọ́lé tí ò kọ́ mọ òṣì ló kọ́ torí pé ọmọ tá a kọ́ ni yóò padà gbé ilé tá a kọ́ tà. That's right. Ó jọ wọ́n lójú dáadáa. Ẹ sì rí wípé àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá pàápàá jùlọ Ìbàdàn tí èmi gbé dàgbà tí mo mọ̀ dáadáa, mo mọ̀ pé wọ́n fi ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣeré. Tó bá kù nǹkan méjì ni àwọn obìnrin Ìbàdàn ni wọ́n máa ń lé. Àwọn tí mo mọ̀ nú wo kálukú náà tún ní tàn tiẹ̀. Nǹkan méjì ni wọ́n máa ń lé. Wọ́n á lé kọ́mọ wọn ó kàwé, ó kéré tán wá ní ó gbọ́dọ̀ jáde ìwé 10. Mo ti gbọ́ tí ìyá kan ní wo ó jáde ìwé 10 ó tí ì ka nǹkan kan. Ńgbà tó o bá jáde tó o bá ka ìwé 16 yunifásitì ní ìjẹ́bẹ̀ o. Ìgbà náà ni wọ́n tún wá lọ Mọ́kà. Ìgbà náà ni mo lè tó dádé Ànábì o. Nǹkan méjì tó jọ wọ́n lójú nìyẹn ní Ìbàdàn in those days. Ẹ̀kọ́ ṣe pàtàkì ní orílẹ̀-èdè ní ilẹ̀ Nàìjíríà. Bàbá Adébóyè foríjì mi omi ò tó bẹ́ẹ̀. Ní ilẹ̀ Nàìjíríà ẹ̀kọ́ ṣe pàtàkì. A sì wá rí wípé ńgbà tó di pé àwọn èèyàn ń japa yìí, èmi ìfẹ́ bá wọn lo ọ̀rọ̀ ohun ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti ń kó sí mi lẹ́nu kóró. Mo wá rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn èèyàn wa ńgbà tí wọ́n kàwé ní orílẹ̀-èdè wa, ọmọ kàwé kò ríṣẹ́, wọ́n wá jáde. Ó dàbí ẹni pé ńgbà tí wọ́n ń jáde yẹn ní òdòdó ní ìtànná àwọn ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá ń tàn. La wá mọ bí ọpọlọ àwọn ọmọ Yorùbá bó ṣe dáa tó. Torí tá a bá débí níbí tá a bá débẹ̀ tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ wọ́n á ní ọ̀jọ̀gbọ́n tó wà ńbẹ̀ yẹn ǹjọ́ tiẹ̀ mọ̀ ńgbà bá tiẹ̀ ti gbọ́ orúkọ á ní Adébóyè Oyèfúlẹ̀ Akínlábí ń tá a fi mọ adé la fi mọ ọba ní ọ̀rọ̀ ẹ̀kọ́ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó, a sì ríbi tí àwọn ọmọ Yorùbá bá dé káàkiri àgbáyé. Ṣùgbọ́n ọ̀tọ̀ làná, ọ̀tọ̀ lónìí. Ohun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí ó ní pé báwo ni ẹ̀kọ́ ṣe rí nígbà yẹn? Báwo ni ẹ̀kọ́ ṣe rí ní ìsìn? Báwo ni ṣàkún ọjọ́ ọ̀la ẹ̀kọ́? What is our fate? Níbo là ń lọ? Eléyìí ni a fẹ́ gbé yẹ̀wò lónìí. Gẹ́gẹ́ bí ìfáàrà tí ó bá ṣeé ṣe, mo fẹ́ kí ìyáàfin Alhaja Sulaiman kí wọ́n tiẹ̀ sọ fún wa ní ṣókí ọ̀rọ̀ ẹ̀kọ́ tí à ń sọ yìí. Báwo gan ló ṣe bẹ̀rẹ̀ nílé? Torí pé ká tó ṣe òòṣà la ti ń ṣe òòṣà bí òwe àwọn tí wọ́n bí wa. Ẹ̀kọ́ tá à ń wí yìí àwọn èèyàn wa ti ń ṣe nílé. Alágbẹ̀dẹ ń kọ́ ọmọ. Onígbàjámọ̀, ọ̀rẹ́ mi kan ló lóun ọmọ tí ń jẹ́ onígbàjámọ̀. Mo ní tó bá $200 wọ́n sọ tí ń jẹ́ onígbàjámọ̀ fún. Àwọn onígbàjámọ̀ náà ó kọ́ ọmọ. Àwọn bíríkìlà ń kọ́, àwọn náà ó kọ́ ọmọ. Ẹ̀kọ́ náà nìyẹn. Ṣùgbọ́n ẹ̀kọ́ yìí tá à ń sọ̀rọ̀ lé lórí ni ẹ̀kọ́ ti àwọn òyìnbó, the Western education. How did it start? And around what time? The way we our guests and our amòye ó dọ̀wọ́ yín. Ẹ ṣé mà. Ẹ ṣeun a dúpẹ́ púpọ̀ mà. Àwọn ẹ̀kọ́ tá ti ń kọ́ àwọn ọmọ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà bá a bá wò wọ́n, if we weigh them now, àwọn ẹ̀kọ́ tó ti wá ń bọ́ sí àwọn ẹ̀kọ́ tó fẹ́ wúlò fún àṣà ìní fún contemporary society làwọn ẹ̀kọ́ yẹn máa jẹ́, because
àwọn ẹ̀kọ́ yẹn ó make wọn independent. Wọ́n lè dá nǹkan ṣe fún ara wọn. Àwọn náà lè jẹ́ nǹkan tó máa pè ní bí irú gbogbo agbègbè tẹ́yìn wà yẹn tó lè fi jẹ́ employers of labour. Ṣùgbọ́n abára wa ní ẹ̀kọ́ òde ìní tá a mọ̀ sí Western education ní 1842 precisely. Àwọn tó dẹ̀ mú ẹ̀kọ́ náà wá àwọn ni àwọn Christian missionaries. Àwọn náà introduce the education yẹn, ṣùgbọ́n ohun tí àwọn mú wá gangan ẹ̀sìn ni. So ní àwọn náà control education láti 1884 tí wọ́n ti dé tán ti sọ̀kalẹ̀ ní Badagry nílùú Èkó. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní darí, àwọn náà ń ṣe olùdarí àkóso iléèwé. Ẹ̀kọ́ tí wọ́n wá ń kọ́ tán kọ́ ń gbà yẹn ò ju pé reading and writing, ká ṣáà lè ka Bíbélì wa, ká lè sọ èdè òyìnbó, ká dẹ̀ mọ àwọn ìtàn history. Ṣùgbọ́n ìgbà tó yá tó di pé àwọn ọjọ́ ti gorí ọjọ́ for a long time, ó yí padà. Ó di pé àwọn tó jẹ́ olùdarí wa, it was actually also kó tó di pé gbogbo àti àwọn missionaries wà ń bẹ̀ yẹn, àwọn náà ń dá ṣe. Àwọn náà the total administration of schools were under them. Ìgbà tó yá tó di pé àwọn ìjọba tó fún wa ní independence, àwọn tí wọ́n àwọn tó fún wa lómìnira, wọ́n mú wa lómìnira, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní dá sí ẹ̀kọ́. Ìgbà tí ìyẹn ló di pé òkè àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe what they refer to as ordinances of education. The laws started precisely in 1982 pé òkè nísìnyí àwọn ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ yẹn kò tẹ́ wọn tó. We need to change the curriculum, the school curriculum, to include reading, writing in English language. Introduce arithmetic sí ìṣirò ó máa pẹ̀lú, and then àwọn obìnrin wọn á máa kọ́ṣẹ́ ọwọ́. Ṣe rí pé iṣẹ́ ọwọ́ tí needlework, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe needlework, jẹ́ ọwọ́ tán ti fóbìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó máa ṣe, òun náà làwọn náà fi sí pé nǹkan tó wúlò fóbìnrin nìyẹn, kóbìnrin máa kọ́ ìyẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn lédè Gẹ̀ẹ́sì, wọ́n bẹ̀rẹ̀ sí ní in change. The curriculum was a bit, wọ́n change ẹ̀ láti mú irú àwọn yẹn sí. Ó bẹ̀rẹ̀ sí ní di pé òkè kò ń ṣe, is not schools, àwọn iléèwé gbà, and iléèwé náà wọ́n attach ẹ̀ mọ́ church ni o. Majority of them, like we rántí pé irú St. Jude's inú school compound church ló wà nígbà yẹn. Ibẹ̀ náà ni everybody school wà. Ṣùgbọ́n ìgbà tó yá, nígbà tó máa fi di 1984, clearly as at that time wọ́n ti rí pé níbi tá a dé yìí a gbọ́dọ̀ jẹ́ kí ètò ẹ̀kọ́ tó yè kooro. We have to establish at least relatively, because of there are prior to that time several changes ló ti wà. Làwọn náà ti rí pé ohun tó ń ṣe níbà yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn tó tiẹ̀ wà lókè ọ̀yà, the northern part of the country, tí wọ́n yàtọ̀ pátápátá sí ti àwa ìsàlẹ̀ in the south. As at that time, there is need, one, for harmonization, and also for a proper education and administration in this country that will map out a clear cut of how people will assess the grants that they've been giving them to support the school. Láti ran àwọn iléèwé tó wà ní tí wọ́n ti dálẹ̀, táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn missionaries, àwọn the missionaries tí wọ́n ti dálẹ̀, kí àwọn bàbá wa kan forí jì mí o. So by that time in the northern part of Nigeria, wọ́n rí pé àwọn ẹ̀kọ́ tí wọ́n máa fún wọn nígbà yẹn
we have to come to a kind of uniform schooling, a uniform schooling that will ensure that what goes round ní nígbà tó ti di pé wọ́n tiẹ̀ ti wá ṣe amalgamation tó ti di pé federal constitution ti bẹ̀rẹ̀ sí ń wọlé as at 1954 tó ti di pé a ti ní regional power, regional government and all of that. Wọ́n ti wá wò pé okay, ó ti di dandan báyìí, kò ń ṣe pé àwọn kan ń rán makaranta àwọn iléèwé tó wà ní òkè ọya nígbà yẹn nìyẹn, àwọn nítorí pé nígbà tí ó jẹ́ pé àwọn Christian missionaries ló gbé ẹ̀kọ́ wọlé ní ọ̀dọ̀ wa nísàlẹ̀ ní in the south, lókè lọ́hùn àwọn mùsùlùmí ló gbé ẹ̀kọ́ wọlé. So ohun tí olúkálukú wa ń kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ohun tí especially ní òkè lọ́hùn àwọn ò fara mọ́ pé kí àwọn ọmọ lọ kọ́ ẹ̀kọ́ ti ìtàn kọ́ this contemporary ẹ̀kọ́ wọ́n rí ẹ̀kọ́ náà as ẹ̀kọ́ tó ṣe pé ó máa yí àwọn ọmọ padà ni. Ṣùgbọ́n ní bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ tí ìgbà ń gorí ìgbà ó di pé changes wà basically to include pé both the especially when it has come to the point that the two, the south and the north, are merged together. So wọ́n fún wa ní àjíjọ bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀kọ́ kan náà, and precisely gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìgbà tó máa fi di 1954 in the federal constitution, wọ́n dá pé kólúkálukú each region kó máa ṣe ẹ̀kọ́ tiẹ̀, kí àwọn nígbà yẹn àti wà ní mẹ́ta, àti wà ní the eastern region, the western region, but as at that time àwọn UP lọ́dọ̀ tiwa by 1955 wọ́n ti bẹ̀rẹ̀ universal primary education, ẹ̀kọ́ tí àwọn bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ti gbé kalẹ̀ níbí ńgbà yẹn pé gbogbo àwọn ọmọ tó wà níbí ní ìsàlẹ̀ ní the western region àwọn wọn gbọ́dọ̀ lọ at least olúkálukú gbọ́dọ̀ ní tó ń pè ní universal primary education UP ó ti bẹ̀rẹ̀ kí gbogbo olúkálukú gbọ́ ọmọ kó wá nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ ti ní universal education, and ìgbà tó máa fi di 1997 sorry ma 1977 nígbà tó máa fi di 1977 àwa ní national policy on education. So ìdásílẹ̀ policy yẹn òun dẹ̀ ní pé wọ́n decide pé ẹ̀kọ́ tí àwọn tó fún wa ní òmìnira, ẹ̀kọ́ tí wọ́n fi sílẹ̀ fún wa kò ń ṣe ẹ̀kọ́ tó tẹ̀wọ̀n tó, that what we inherited from the British during independence is not the kind of ẹ̀kọ́ tó ṣe yí pé we aspire to have fún tó máa jẹ́ kí orílẹ̀-èdè wa kó gòkè, kó dé, kó bá àwọn to be able to compete favorably pẹ̀lú àwọn ìlú tó kù tájọ́ ń gbò nílẹ̀ àti gbogbo ìlú káàkiri àgbáláyé. So pé àwa náà láti ní indigenous ká kúrò ní gbogbo àwọn the ordinances ìtàn tí gbogbo ìta tí ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí àwọn olómìnira tán ìwà ń bẹ àtìgbà tí wọ́n kọ́kọ́ tó di pé àwọn kọ́kọ́ fún àìkọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó di pé àwa gba òmìnira, gbà tó di pé wọ́n pín wa, wọ́n dà wá pọ̀ tactically, ó wá di pé a ṣẹ̀ṣẹ̀ wá ní tiwa ní 1977 la ní what they now call the Nigerian National Policy on Education, and it was fashioned towards our
Constitution, the Federal Republic of Nigeria, what we have as our objectives of Nigeria, the major policy was based on the Federal Republic of Nigeria's Constitution. And that also informed some of the things that has to take place nínú policy. Kí ni policy wa wá sọ? Tá bá wo policy ọ̀hún ní tèmi ní ìta nígbà yẹn tó gbogbo policy tá ti ní kò ké èmi á wò pé it is like putting a new skin, a new wine in an old skin. Ṣùgbọ́n ìgbìyànjú náà ń ṣe ó dẹ̀ nítòótọ́ it is a way of trying to amend to make sure that we have the best àwọn ọmọ orílẹ̀-èdè wa ọmọ Nàìjíríà wọ́n ní ẹ̀kọ́ tó yè kooro tó dáni lójú láti lè ensure pé at least ó máa impact on the development, the national development, as well as individual development. It will impact on individual as well as the nation generally. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tá a gbé first àkọ́kọ́ ń lo èyí tó ń pè ní 6-5-2-3. That is pé ọdún mẹ́fà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọdún márùn-ún ní secondary, ọdún méjì A-levels, ọdún mẹ́ta ní university. Bá a ṣe kọ́kọ́ ṣe ń lọ nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n later náà wọ́n tún rí pé eléyìí náà irú ẹ̀kọ́ yẹn, the curriculum of that policy òkun tó kò tẹ̀wọ̀n tó èyí tó sì lè bá tó lè figagbága pẹ̀lú nǹkan tó ń lọ káàkiri ní àgbálẹ̀ ayé pé ní kí ìlú wa náà kó lè compete favorably with other global, in line with global practice. On tún wò ó tún review ẹ̀. Ṣùgbọ́n ìta wa ń lò currently lọ́wọ́. In fact, gíga tó bẹ̀rẹ̀ sí ní lo 6-5-2, mo rántí pé a ti lo 8-5-2-3, tó yẹ pé ọdún mẹ́jọ ìyẹn ni èyí tó tò wọ̀n pẹ̀lú ìtàn múlé wa lọ́wọ́. Ká tó wá yí sí pé òkè èyí tó máa bá ìlú wa ohun tí ọrọ̀ ajé wa àti bí community wa tó máa bá mú òun ni pé ká lo the 6-5-2-3 system. Àwa tún bá yẹn lọ. Nígbà ó yá wọ́n tún àtúnwò pé ìyẹn náà ò tẹ̀wọ̀n tó àti wọ́n tún yí padà. Wọ́n revise yẹn ní 1998, but èyí tá wá ń lò lọ́wọ́ 2013 ni a bẹ̀rẹ̀ sí ní lò ìyẹn. Ohun tí wọ́n wá sọ ńbẹ̀ yẹn ni the 6334. I'm sorry. Yes, sir. The 6-5-2-3 changed in 1977 to 6-3-3-4. The 77 and change. It's 1998. La bẹ̀rẹ̀ sí ní lo 6334. Okay. 1998, 2003 nígbà tí àwọn tó di ìjọba lágbájá bí ìgbà tí àwọn bàbá Ọbásanjọ́ náà insist pé ọdún mẹ́sàn-án ló yẹ kí ó jẹ́ instead of 6 náà fi sọ di kúrò ní UPE la fi gbé kúrò ní universal primary education tó fi di universal basic education. Wọ́n ní basic education la fẹ́ ní basic education yà wá jẹ́ ọdún mẹ́sàn-án kò ní jẹ́ ọdún mẹ́fà mọ́ la máa lò. Ọdún mẹ́sàn-án yẹn á wá jẹ́ pé ìgbà tí ọmọ bá parí ní ọdún mẹ́fà yẹn it's supposed to be kí iléèwé yẹn wà papọ̀ kó jẹ́ 9 bí grade kọ́kà dé bí grade 9. Tí nǹkan tí basic education change fún ni pé àwọn ọmọ yẹn á ní opportunity àti lè máa ṣe iṣẹ́ ọwọ́. Àtìgbà yẹn bí á jẹ́ bí skill hunting, identification of skills. You are hunting for them. That is the time tá máa mọ̀ pé okay eléyìí lè kàwé lọ kí wọ́n máa ẹni tó fẹ́ bá tiẹ̀ lọ tó máa kà lọ sókè lọ sí yunifásitì ìyẹn á máa ka 3 tó kù lọ. Àwọn tí ò ní tí wọn ò fẹ́ kà lọ
tí kì í ṣe pé bóyá ń ṣe ni wọn ò ní tí wọ́n bá ní tá bá ní kàn kánú wọ́n lè má kánú náà ṣùgbọ́n wọ́n ní skill flair fún iṣẹ́ ọwọ́ technology àwọn èèyàn á ti kúkú bẹ̀rẹ̀ wọ́n á ti máa gba àwọn ọ̀nà technical school lọ ìgbẹ́ la fi ní TVC àwọn technical and vocational education so that line yẹn bá bẹ̀ yẹn lọ wọ́n á máa pín after 9 years yẹn ló mú 3 yẹn wá so 1990 ó ti wà ń bẹ̀ ṣùgbọ́n wọn put it into the implementation actually begins when President Obasanjo came there. It was then that brought the UNESCO, USAID, and all of that to facilitate and do and work. If you look at about curriculum tá à ń lò nígbà tá à ń ṣe 6523 is still like job oriented, job seeking. Kọ́mọ ṣe tán kó lọ fi wáṣẹ́ ni ṣùgbọ́n wọ́n wá rò okay ní ṣe èyí tó ṣe pé kọ́mọ ṣe tán kó lọ fi wáṣẹ́ mọ́ èyí tá a máa ṣe ni pé kọ́mọ ti tètè mọ ohun tó máa ṣe ibi tó fẹ́ tà ọ̀nà tó fẹ́ gbà so tí ọmọ bá ti ṣe àwọn tó wà nínú ti 63 yẹn is that wọ́n include àwọn fine arts, crafts, music, introductory technology, applied electricity, woodwork, mental work, home economics, nǹkan kan àwọn nǹkan tó ṣe pé iṣẹ́ ọwọ́ so that I call it basically a talent hunting or skill hunting period. That's nǹkan tán wá ṣe tá yí padà sí nìyẹn pé láti ìgbà yẹn àti mọ bí irú bọ́n ṣe ń ṣe ní àwọn ibi tí ẹwà yẹn nìyẹn pé ọmọ ẹ ti mọ ọ̀nà tẹ́lẹ̀ ìfẹ́ gbà kó kúkú máa gba ọ̀nà ẹ̀ lọ àwọn tí ò dẹ̀ gba ibẹ̀ yẹn káwọn náà fún máa continue láti máa lọ sí the next level of the 3P then go to the university or ìyẹn là ń ṣe ló wà lọ́wọ́ báyìí which is also good tabawo ipe ọmọ ti máa is still present in contemporary Nigeria wọ́n ṣe débi pé téèyàn bá lọ sílé ìwé tó bá jẹ́bi tán ti ń ṣe dáadáa ó máa wúyàn lórí ó máa jẹ́ kí àwọn ọmọ pàápàá tán bá máa fi jáde wọ́n máa ti máa fi ọwọ́ wọn ṣe iṣẹ́ tí wọ́n lè má wá iṣẹ́ mọ́ gẹ́gẹ́ bí màá lo àpẹẹrẹ fún èmi fúnra mi bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí tó di pé bóyá mo bẹ̀rẹ̀ àti academic ò gbà mí láàyè mọ́ mo mọ iṣẹ́ tailor mo mọ iṣẹ́ catering mo mọ catering baking and even hairdressing so nísìnyí ní Nàìjíríà tó ń ṣe ni pé àwọn ọmọ ti ń ṣe wọ́n padà sí apprenticeship and that is nǹkan tí some contemporary psychologists ti sọ nìyẹn pé káwọn ọmọ máa kọ́ wọ́n á ti lọ fún but wọ́n kọ́ wọn ní the so-called even bricklaying, carpentry, all of that but they are still done what I saw is that wọ́n ṣe ń ṣe wọn instead wọ́n ṣe wọn ní hands on kó jẹ́ ọwọ́ náà ní kí technology kó kàn ṣe ní technical way it's still theoretical akọni kò sí pé bricklayer rèé ó gbé ṣùgbọ́n Nigerians we are very resilient, proactive and responsive. Àwọn òbí mi ní màá sọ lápẹẹrẹ ní Èkó mo mọ Èkó dáadáa pé tó bá ti di weekend holiday nígbà tó jẹ́ olúkálùkù ti mú skill yẹn because the curriculum ensure that at least a child must have a skill. O gbọ́dọ̀ choose kan nínú àwọn iṣẹ́ yẹn tó ń láti pẹ̀lú tó máa ṣe. So táwọn ọmọ bá ti wá mú tán ti ń fún wọn ní bóyá assignment lọ ṣe lé ìwá ń lé lọ ṣe wá olúkálùkù nú àwọn òbí gẹ́gẹ́ bí màmá wa ṣe sọ pé especially lọ́dọ̀ wa nísàlẹ̀ àkúntún ẹ̀kọ́ gan àwọn òbí náà ti wá dá wọn síbi iṣẹ́ yẹn pé ó yá ìwọ ṣe tailoring ló kúkú mú lọ kúkú lọ máa lọ lé tailor kó lọ máa ṣe apprentice èyí tó mú bricklayer kó lọ máa ṣe apprentice ẹ̀ náà gbogbo wọn ló ń kọ́ iṣẹ́ yẹn lọ́wọ́ ṣùgbọ́n the challenge tẹ́lẹ̀ rí tó wà ń bẹ̀ náà ni pé ìgbà tí kò sí motivation nígbà tí àwọn ọmọ bá rí pé àwọn tó lọ ń kọ́ṣẹ́ yẹn kí ni outcome wọn á jẹ́ pé kí lè rí ẹ
nígbà tó lọ kọ́ṣẹ́ ọ̀hún tán kí ni wọ́n fi ṣe kí ni wọ́n ṣe kí ni establishment. Which number? Okay, which number? Give me. Yeah, who do I talk to? Can you transfer me or? But if you look at the curriculum society, it can survive, especially bringing in with the emergence of artificial intelligence. Everybody, people can go places, but the challenge is the enabling environment. Kò ń ṣe pé kọ́mọ wa lọ kọ́ iṣẹ́ yẹn ní kínní. Another one tó wá tún wà ń bẹ̀ náà wá ni pé tí ọmọ bá tiẹ̀ wá lọ sí ní láìní yẹn, àwọn schools yẹn wà ní tó bá jẹ́ àwọn tó tiẹ̀ continue tó sì jẹ́ pé skill yẹn náà technical the TVC line náà sì fẹ́ wà wọ́n sì gbé irú ọmọ bẹ́ẹ̀ yẹn á lọ sí ìpele 4 ní higher institution wa tún wà. Àwọn tó jẹ́ basically university that is theoretical, that is philosophical ó wà. Àwọn tó jẹ́ polytechnic wà. Àwọn tó jẹ́ still technical tó yẹ pé technology ọmọ. Ṣùgbọ́n ká tún tó ṣẹ́jú pẹ́ gbogbo àwọn tó jẹ́ the so-called polytechnic, the technical, the colleges of education, the monotechnics ti tún bẹ̀rẹ̀ sí ní yí wọn padà sí university. Wọ́n ti sọ agric ti Abẹ́òkúta ó ti di èyí tí gbogbo iṣẹ́ náà ń ṣe ń bẹ̀rẹ̀ sìn. So basically ó ti di university. Kò ń ṣe pé bóyá ọmọ tó wò pé agriculture yẹn lèmi fẹ́ ṣe and diversify is supposed to be basically for agriculture. Ó ti yí padà. Ní Èkó wa gbogbo at College of Education ti di university. Polytechnic to the university. And the disadvantage is that once the status changes, the curriculum also changes. It is no more going to be basically technological. Bí wọ́n ti wà tẹ́lẹ̀ àbí kó jẹ́ college ní àpẹẹrẹ èmi lọ sí College of Education wa lẹ́kọ̀ọ́ yẹn èmi lọ bẹ̀. Mo dẹ̀ lè boldly sọ pé ohun tí ń kọ́ nígbà tí wà ní technology òun ló jẹ́ kí n jẹ́ seasoned teacher nítorí ní college wọ́n kọ́ iṣẹ́ 3 subject 3 lè fẹ́ ṣe basic major courses education and 2 courses gbogbo iṣẹ́ yẹn lè máa ṣe délẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ létò ẹ máa fi odindi semester kan gbà yẹn lè máa fi ṣe teaching ẹ máa lọ fún school mapping ẹ máa gbogbo practical yẹn máa mọ̀ pé ẹ ṣe wọ́n inculcate skill of teaching into you. Ìgbà tí ń dé university mo rí pé àwọn eléyìí ń fi àmàlà jẹ ẹ̀kọ́ ni. Ibi táwa ti ń ṣe 20 kìíní kan courses ní college ẹyọ 8 péré náà máa ní kan ṣe. Wọ́n dẹ̀ ti ṣe tíṣà náà nìyẹn. Èmi ò mújú àwọn èèyàn máa bẹ̀rù èmi tèmi ti roko 24 wọ́n wá ní roko 8 péré máa gba AAA lọ ni kò jù bẹ́ẹ̀. So it's the scope is different. The practice is different. The curriculum is different. So tactically, àwọn ìjọba wa ti tún wá ń pa our so-called in policy. I keep saying it. When you look at our disability policy, it appears to be the best in Africa. That is what some writers have even said. Because ó ṣe ètò débi pé tí àwọn persons with disabilities wá bá fẹ́ wọ ọkọ̀ ẹ jẹ́ káyè ọkọ̀ wà mo mọ̀ pé nílùú Èkó mọ́tò tó jẹ́ tìjọba ó wà ńbẹ̀ ṣùgbọ́n èèyàn mélòó mọ́tò mélòó it's not in practice. So you see that the policy itself it's okay. It can for me in my own opinion I know that if well implemented it stands the test of time, but ó di ibi tá ti implement yẹ ó tún wá di the will because ẹ kàn rí pé ìjọba kan á kàn dé mo wá wo títí kò pé kí ni làákàyè tó wà nù pé káwá mú ti technical schools káwá tún sọ gbogbo ẹ̀ níbo làwọn tó wá fẹ́ ṣiṣẹ́ ọwọ́ tó wà nínú policy wa yìí níbo náà fẹ́ lọ ara ihun tó jẹ́ pé kí policy wa dáa kó lè stand test of time tèmi rò òun ni pé lápẹẹrẹ náà ni a bẹ̀rẹ̀ sí ní recently a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọjọ́ orí pé ọmọ ọdún bá kù ló yẹ kó wá lọ sí iléèwé ọmọ ọdún bá kù
Where in our policy is that? Policy wa sọ pé ọmọ á bẹ̀rẹ̀ iléèwé ní ọdún mẹ́fà. A lo ọdún mẹ́fà ní ibẹ̀. Ó di ọdún 12. Pátì ẹ̀ wá ní àrírí bóyá ọdún 5 wọ́n gbà wọlé. Wọn kì í gbàyàn wọlé ní ọdún 6 tẹ́lẹ̀tẹ́lẹ̀ níléèwé ìjọba. Àwọn private university, àwọn private ló máa ń gbàyàn. 11 náà ni wọ́n á dẹ̀ ìṣetán. Ìgbò ya nísìn ẹ̀rí ọmọ nínú iléèwé nínú ìlú wa tó ti ṣetán ní age 15 pàápàá. Báwo náà ṣe kà á? Ohun tó yẹ kí ìjọba mójútó, ohun tó náà mójútó. Ìyẹn ló jẹ́ rí ní àwa tá a jẹ́ lecturer nígbà tí àwọn ọmọ gan ò lè kọ write àti kọ̀wé writing. Kíkọ̀wé kó dúró sórí ìrà, á dàbí ẹ̀dìyẹ kọ̀wé òyìnbó kà á tì. That's right. Because the skills gbogbo ohun tó yẹ ká kán tó ọmọ kọ́ ní kíní wọ́n á wá dé yunifásitì tán wá yìí máa bu ẹ̀kọ́ mu fọmọ iléèwé gíga, because at least kò sí bọ́n ṣe sáré kà. If it is 6 ló jẹ́ yẹn, and so 6 ní primary 6 náà débẹ̀, 6 náà ní kọ̀ọ̀kan bẹ̀, 6 náà nìyẹn. So definitely they will be like 17, 18. Ibo láti wá rí ọdún 16. Does it mean pé gbogbo wa ọ̀pọ̀lọpọ̀ náà la ní? Because yes, wọ́n á máa wo àwọn ọmọdé lágbájá kan níbì kan ní Amẹ́ríkà, òun ló ṣe kinní kan lọ́dún. Bẹ́ẹ̀ ni, that's what we call individual differences. And cognitively, ọmọ yàtọ̀. The performance are also different. And so, tí ọmọ kan lè ṣe, tí ọmọ eléyìí lè ṣe, ọmọ eléyìí ò lè ṣe. So, ọmọ tó wà exceptional, ó lè máa rìn tí ẹ lọ. Àwa fẹ́ kó gbogbo wọn pọ̀, káwá ní gbogbo wọn àwọn private university. Kódà ọmọ 15, mo rántí pé ní ọdún mélòó kan sẹ́yìn, ọmọ 15 years nọ́gbà University Abuja, ó ń tọ̀ sórí àwọn tó wà lókè ẹ̀ báyìí ni, ọmọ university. So, níbi tí what we have as our policies, SARS, is that for me, it stands the test of time. It could withstand contemporary description or standard, but it is the practice. Ibi tí ó kù tó kù sí fún wa nìyẹn. Báwo la ṣe ń ṣe? Because tá a bá wo bí mo ṣe sọ pé nígbà tán wà ní títí dé 9 tán ní ó dẹ̀ yẹ kó jẹ́ free ni. Another clause tó wá wà nínú policy ọ̀hún ni pé tá a bá wo, ṣé mo sọ yìí pé wọ́n fashion ẹ̀ sí orí our constitution ni. Níbẹ̀ àwọn ti fi clause sí ìjọba pèsè ìwé free education ní àti iléèwé ẹlẹ́kọ̀ọ́ àbẹ̀rẹ̀ the primary level up to the university nígbà tí the clause when they deem fit or when it's appropriate, when they could. And so that's another big thing in it. Because the clause is already there. But however, the policy itself and so many other programs that there is in, I think it was in came before COVID, I've been Red Leaf, 2021, I've been ni the UNESCO, is either of these non-governmental organization is supporting Nigeria to train teachers. Continuous developmental program so that they will become they will be able to discharge their duties effectively. They will become teachers that will be able to carry out the process of teaching and learning will become effective. And the program was there to go for 3 years. Training, I was part of the training, and it was to go for 3 years. And so many like that are there. So, tá a bá tẹ̀lé pé ọdún mẹ́fà ní primary, ọdún mẹ́ta tó tẹ̀lé àwọn ọmọ is the talent hunting. Àfi wò wọ́n ṣiṣẹ́ ọwọ́ wọ́n ṣe gbogbo ẹ̀ àfi mọ̀ pé òkè eléyìí ni wọ́n lè ṣe. Àwa jẹ́ kán bá ọ̀nà yẹn máa lọ. Kọ́mọ tó dé kó tó ṣe gan, ó ti bẹ̀rẹ̀ sí ní dálé iṣẹ́ lẹ̀ fúnra rẹ̀. Ó ti so kò ní sí pé wọ́n wá jáde tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ kanlẹ̀kùn lẹ́nu ní nìkan pé èmi ń wáṣẹ́ o. Èmi ti ń ránṣọ jẹ́jẹ́ mi fúnra mi, mo dẹ̀ ti ń tajà ní ṣọ́ọ̀bù, mo ti ń ṣe kéèkì, ṣèyàwó, ṣe gbogbo ẹ̀ ń tèmi kó tó di pé iṣẹ́ bọ́ta.
bàtí jẹ́ jáde àdẹ̀tún kó yẹn mọ́. So it could be like that, but nígbà tá a bá wá ti tún mú gbogbo àwọn technical schools and all of that tá a ti yí gbogbo ẹ̀ padà, níbo làwọn ọmọ náà fẹ́ lọ? Níbo náà ti máa kàwé? Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní àwọn tó pè ní specialized institution like tó jẹ́ pé innovative, wọ́n pè wọ́n ní innovation enterprises institutions, national teachers institutions, and gbogbo ẹ̀ ó ti tún di pé they are becoming university, and that is the challenge that we have. I think we have in Nigeria for now. Màá ní bóyá kí n dúró níbẹ̀ yẹn. I have a question for you. Yes, sir. Lè question bí ní ìsìn. No, it's a question. She has spoken so much. Who is that? Ṣé Dr. Akilabi nìyẹn? Èmi ni. Okay, go ahead, ẹ̀yin lè sọ̀rọ̀ nsìn because ẹni méjèèjì ní guest. Kì í ṣe question bẹ́ẹ̀ yẹn, but you see, she has spoken so much. Gbogbo tí mo rò pé màá sọ, wọ́n ti sọ. Now, the thing that I want to ask her to clarify is pé níbo la bá transition 934 dé. We were transiting. That is it. We were transiting from 6334 to 934. Only the 6334 yẹn. Òun náà ló kúkú ń jẹ́ 934. That is what it is supposed to be, according to the policy. 6 àti 3 yẹn ó yẹ kán jọ papọ̀ ni, òun ló ń jẹ́ basic. Òun ló jẹ́ basic education. Ẹnu ẹ̀ náà náà ìwà o. Àti kúrò ń bẹ̀, because there has not been any, there is a reprint. There has not been any revised version of the 2013 policy that I know. So that means we are still operating the 934. Ibelashua. Ṣùgbọ́n gbogbo oríṣiríṣi la wá ti fi sínú ẹ̀. Èdè kan, because I've written, I wrote like two publications, two Ibolabade, because I'm a 18 ni kàn dédé gbọ́ federal university and state universities ní private, àwọn yẹn kódà tó bá jọmọ 13 wàá wọlé. So báwo náà ṣe kà á? Ẹ̀yin wà nílùú tó létò, ẹ wà nílùú tó létò. Èmi ò lè jí lẹ́ni sí nǹkan ti mọ̀ pé ọmọ 1960 whatever ni mí, kí n dẹ̀ di pé gbogbo àwọn tá a jọ lọ léèwé nígbà tá a lọ gan wá béèrè pé Aṣadé ń gbà wo ló di. Ṣùgbọ́n ó yà mí lọ débi pé àwọn òbí, mo rántí pé nínú àwọn kan gbà kan ó fẹ́ lọ yí ọjọ́ orí ọmọ yẹn padà, mi ni mo ní, and you call yourself a born again Christian. Ṣé Christianity yín wá gba ẹ̀yin ní ààyè pé kẹ́ lọ ṣe yẹn? Adúpẹ́ fọ́nà mi dé lónìí, ìwọ ṣàmú, èmi kì í ṣàkíyèsí ni o. Wọ́n fẹ́ lọ yí ọmọ yẹn náà ti wà l'Amẹ́ríkà ń bẹ̀ yẹn, ó ti má rí báyìí, ó ti ṣetán. One of the private universities ló eventually wà lọ, ṣùgbọ́n wọ́n fẹ́ lọ yí èjì ẹ̀ padà pé kó lè bá a wọ Unilag, torí pé wọ́n fún admission àmọ́ ọmọ 15 ni. Ló ṣe kà á tó fi jẹ́ 15. Bí ló ṣe jẹ́ tí àwọn ìjọba wa ò béèrè, because 63 lẹ́pẹ́ láti ẹ̀wá náà bẹ̀rẹ̀ ní 9. Kì í ṣe pre-primary ò sí nínú policy wa, ṣùgbọ́n wọ́n tún ṣe nítorí pé ńgbà tí àwọn private schools wọ́n ti kó gbogbo ọmọ lọ tán, wọn ò fi bẹ́ẹ̀ rí ọmọ ní public school mọ́. So part of the innovation that we suggested was pé okay, káà náà bẹ̀rẹ̀ creche tiwa tó máa feed primary school wa. It was useful. Like mo lè sọ lẹ́kọ̀ọ́ categorically pé it was useful. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní wá, wọ́n ní primary section bẹ́ẹ̀ náà, so that àwọn náà máa wá transcend to the primary school, the primary school from the creche. But learning through play, ní policy wa sọ pé creche jẹ́ learning through play. Kọ́kọ́ fi mọ skills, basic communication skill, and then to be able to use their motor skills. But ká tó mọ ohun tó ṣẹlẹ̀, and it kò tí it's not really entrenched in government schools pé ọmọ fò, ṣùgbọ́n kò yé mi
ní iléèwé ibi tí mo wà yìí náà nígbà mi lórí mo wò pé Africa ṣáà ní bíbá àwọn ọmọ máa mature ni you see the majority you see the everything but táwọn ọmọ wa bá wá ẹ̀rí wọn bọ́n ṣe máa ṣe dọ̀gẹ̀dọ̀gẹ̀ bí máa wò pé ẹgbà and the generalization is the issue. So níbo la bá dé the new minister of education ti sọ pé okay wọ́n dá padà sí 16 but issue tèmi lè fi forum ìbéèrè ni pé ṣé age 16 ló wà ní policy wa. So sir, to answer your question, our policy is 9 is in writing in black and white, it is still 934. It has not changed. But in practice, a lot of things are going on. A lot of things outside the implementation of the policy itself are going on. And I think the another saga that we can quickly talk about is the finishing of there are parastatals that are supposed to cross-check and confirm the certificates and all of that when people read, and they are doing. So how have they been doing it that people have been leaving Nigeria to travel? We received a group of people that are coming from State Fund for people that they sponsored here. Kino ló ń ṣe níbi tí wọ́n lọ tó wá fi ń di pé èèyàn lọ gba 6-week doctoral degree mbẹ́nẹ̀ ó dẹ̀ ń gbé wá Nàìjíríà àdè sọ̀rọ̀ ẹ̀dẹ̀ now assistant status tó ń ṣiṣẹ́. So the issue, sir, is not that the policy, in my own opinion, and the issue is the implementation. There is a huge gap between policy and practice. Thank you, sir. Okay. Hello. Thank you. Yes, Professor Akinlabi, you are on, sir. Ẹ bá wa ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kẹ́sì bá wa wò ó pẹ̀lú nǹkan tí wọ́n sọ, ǹjẹ́ nǹkan kan wà tó fẹ́ fi kún, ǹjẹ́ ìyàtọ̀ wà? Ẹ ti wà lójú ọpọ́n, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ sọ láti ibi tí ẹ̀kọ́ wa ti bẹ̀rẹ̀, ibi tó dé dúró, àìdá abẹ̀ àti ibi tó yẹ kí ọjọ́ ọ̀la wa ó kọjú sí. Nǹkan tó ń bọ́dà èmi ni mo fẹ́ sọ. Okay. And nǹkan tó ń bọ́dà mi kò ju wípé bí àwọn aráàta bọ́n ṣe influence wa. Ètò sọ láàsì tí Professor Ira Sulaiman tó ń sọ láàsì òun ni báwọn èèyàn ṣe ń lọ sí Benin Republic tó ń lọ gba oyè in 6 weeks tó ń wá sí Nàìjíríà. There's so much of this going on. We have to be very, very, very careful. The other thing, gbọ́ yín mọ́ o. Okay. Ẹ túra yín lẹ̀, ẹ on mute. Gbọ́. ṣé mo ti túra mi lẹ̀ báyìí? Okay, okay. À ń gbọ́ yín. À ń gbọ́ yín báyìí. Okay. So the other thing tó bọ́dà mi òun ni wípé a ní gbogbo system in place. Gbogbo tẹ́ bá ka Nigerian policy on education ẹ rí from time to time wọ́n máa revise nǹkan kan sọ pé okay nǹkan máa ṣe ń sìn lélẹ́yìí. Ṣùgbọ́n at the end of the day tẹ́ ẹ bá dé university àwọn ọmọ university ò lè kọ̀wé mọ́. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ tèmi ṣe example. Mo dé Rutgers níbi tí mo wà ń sìn 35 years ago mo ti wà ń bí báyìí. Nígbà tí mo dé the graduate school wọ́n fojú sùn mí wípé ọmọ Nigerians nìkan ni mò ń kó wá ṣe PhD tí mò ń supervise. Ṣùgbọ́n nígbà tó yá mo láti stop nígbà tó jẹ́ pé the last 2 students tí mo gbà láti Nigeria I kick wọn out ni. Wọn ò lè pass basic exams. Wọ́n dẹ̀ ṣe dáadáa ní Nàìjíríà kó tó di pa àgbà wọn. Àbí wọ́n ní wọ́n ṣe dáadáa. Wọ́n ní wọ́n ṣe dáadáa
yes wọ́n ní wọ́n ṣe dáadáa full pé wọ́n ní scholarship wọ́n kàn ṣe pé wọ́n ní wọlé. wọ́n ṣe dáadáa o wọ́n ṣe dáadáa ni. wọn ò ṣe wá ṣe Wọ́n ṣe- dáadáa níbí nǹkan kan gbé bóyá ọpọlọ bọ́n wọn ṣe ṣe lọ́nù lọ́hùn. bàálù ni nǹkan kan gbé ọpọlọ lọ́nù bàálù kan tó débí ni. Well, nígbà tí ọmọdé bíi tó dọ́dọ̀ mi tó ń sọ pé káfọ́ ní special pass kan so that òun ò ní ṣe course kan wàá kan jump course yẹn kò sì ṣe é rí transcript ò ṣó kò ṣe é rí ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe course yẹn tó bá ti fún ní homework assignment níjọ́ kejì hospital ẹ̀ ti máa bá àti hospital ó lè yẹ kó lóru ní ọkàn ní gírí ó bá mú lóru ní wọ́n gbé lọ so I had to agree pé a ní láti kick it out lẹ́yìn ìyẹn ló di wípé mo wá ń lọ wá students from other countries in Africa inú yunifásitì dùn sí yẹn ṣùgbọ́n inú èmi ò dùn sí nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní tó bá pẹ́ òun lé ọ̀lọ́ọ̀lé tí n bá mọ́mọ́ bòmíì wá tó bá yáyọ́ padà sí kọ́ńtírì ẹ̀ kò ní pé ọ̀rọ̀ ẹ̀ Nàìjíríà ni tí n bá mọ́ Nàìjíríà wá kò síbi tí ń lọ tí òbọ̀dọ̀ l'Amẹ́ríkà yọ padà sí Nàìjíríà ni. So àwọn èèyàn ló advice mi l'Amẹ́ríkà náà kì í ṣe mi ni mo gbọ́n débẹ̀ o àwọn ọ̀gá mi kan wà ní University of Pennsylvania náà sọ pé Akin gba àwọn èèyàn tiwa nítorí pé tó bá yá òun lé òrèlé ìwọ nìkan ni ó kù tó bá fẹ́ dájẹ́ pé ìwọ nìkan ni ó kù gba àwọn ọmọ tiwa ṣùgbọ́n ọmọ tiwa ò ṣeé gbà mọ́ nísìn wọn ní ìtí ẹ lè fọwọ́ kàn wọ́n rárá ni mi ò lè fọwọ́ kàn wọ́n ẹ fẹ́ mọ bó ṣe burú tó torí tí wọ́n bá dé wọ́n kàn fẹ́ẹ̀lì ni nígbà tó bá jẹ́ pé tí wọ́n wà ní yunifásitì ńṣe ni wọ́n ń bá wọn kọ long essay tó fi ń gba dìgírì ńṣe náà kọ long essay tó fi ń gba masters bó lè àgbàrú yẹn wá sí bíbáyìí tí ò sẹ́ni tó máa fẹ́ kọ́ kankan wà dé wà bá mi lórúkọ jẹ́ bẹ́ẹ̀ gbogbo kìíní ló wà pé òkè ló pátá wà ń lọ gbogbo kìíní ló wà núwèé pé báyìí ni báyìí ni ẹ dúró níwájú kọmitì ẹ defend àwọn ọmọ tí wọ́n ń kọ long essay fún bachelor degree wọn ò lè defend kankan mọ́ kí ni wọ́n kọ́ wọn. What did they teach them? tó fi jẹ́ pé wọn ò lè wọn kankan kọ mọ́. gbogbo àwọn ọmọ tó wà ní kíláàsì mi ní ìsìn lọ́dún yìí báyìí ní ìsìn kò sí dúdú kan bẹ̀ Chinese Korean one American Indian àwọn tó wà ní kíláàsì mi nìyẹn. I mean, what am I supposed to do? I want Nigeria to come here. Ṣé kí n bá yín wọ ọmọ dúdú tó dáa wá sà? Ọmọ Nàìjíríà tó mọ̀wé. Tó mọ̀wé dáadáa torí ẹ̀ pé. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Please, torí ẹ̀ I'll pé be very, very happy. I am looking very seriously fún ọmọ tó lè wọ́n pé. Wọ́n wà sáńjọ́ tèmi lọ South Africa. Àwọn tó kọ́ mi ní kọ̀ǹpútà lò èmi ni mo wá ń gbowó láti kọ́ wọn statistics. Imagine. Wọ́n á gba $100 lọ́wọ́ wọn torí wọn ò mọ interpret. Èmi dẹ̀ ti mọ̀ ọ́ calculate pẹ̀lú ọwọ́ mi. So tí bá wá lo kọ̀ǹpútà máa gbowó lọ́wọ́ máa interpret ẹ̀ fún wọn. So they are there, sir. Mo sọ fún àwọn ọ̀rẹ́ mi àwọn professors tó jẹ́ ọ̀rẹ́ mi Nàìjíríà náà mo sọ wọn pé jọ tẹ́ bá rọ ọmọ tó yẹ pé send them to me. You know, màá gbà wọ́n kò ní sọ kọ́bọ̀ tó máa fi jáde school ọ̀fẹ́ la máa rán lọ school. Àwọn èèwọ̀ application ẹ̀. So just to come here and read
and kó máa gbowó lóṣooṣù. That's it. Ṣùgbọ́n tó ẹgbẹ́ tí ó wà káyé ẹ̀ sí lára, mi ò lè bring anybody at this point. Wọ́n ti show me sample. Àwọn nǹkan tó ń dùn èmi nínú gbogbo tó ń lọ Nàìjíríà nísìn pé kí ni wọ́n ń kọ́ wọn ní yunifásitì nísìn tí wọ́n fi lè think logically at all, táwọn ọmọ yẹn ò lè think logically at all. Sir, èmi máa sọ pé kò tí ì pẹ́ tẹ̀mí kúrò nílé, èmi dẹ̀ ń kọ́ wọn ń bẹ̀. The truth is that wọ́n sì ń kọ́ wọn, ṣùgbọ́n àwọn tí ò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ ni. The ohun tó wà ń bẹ̀ náà ni pé ṣe rí nínú constitution wa, ṣé bó wà ń bẹ̀ pé moral, kò sí moral mọ́. So ìwọ tí o bá sọ pé o fẹ́, you want to enforce that, ìwọ ni you are the bad person. Tẹ́lẹ̀ àwọn tó, those who are of good moral standing, àwọn náà máa pọ̀, náà máa come together. But these days ẹ rí i pé àwọn crop of àwọn tí ò fẹ́ kàn ṣe yẹn wọ́n ti pọ̀ ju àwọn tó fẹ́ kàn ṣe lọ. And so those who still want to work are working. Those who don't want to are not. The unfortunate thing is that ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó máa ní opportunity ni àwọn tí ò lè ṣe because of the nepotism, favoritism, nepotism. I can say one of these is the scholarships that are given. I'm privileged to be part of one of them, and that was during Professor Yemi Oshibaju's. And we can also talk about JAMB, sir. JAMB has been a non-productive parastatal before the coming of Professor Oloyede. JAMB is now even returning money to the treasury. So it is there. People are still teaching. The values are still there, but the unfortunate thing is that the bad eggs are the ones whose heads are reared. Àwọn náà wà lókè náà ń gbórí sókè. Àwọn tí ó really fẹ́ ṣe tó lè see that as I was saying with that scholarship, wọ́n máa ń fún wọn to Russia, to some other places. I think gbogbo èèyàn kí n gbọ́ bá ṣe ń ṣe tẹ́lẹ̀, but Professor Oshibajo insisted that JAMB ní kó conduct ẹ̀. Ẹni tó bá pass ní JAMB ní kó lọ ṣe interview yẹn. Àwọn Russia, Turkey, àwọn fúnra ara wọn níbi tán ti mọ̀ wádé, wípé àwọn tí ò dá, tí ò lè stand the test of time, no máa kó sínú scholarship yẹn. They came by themselves. Àwọn ẹ lè imagine, fún ìlú yẹn ló wá jókòó ní Nàìjíríà l'Abuja ló wá interview àwọn tí JAMB. So it's only those people who passed JAMB. Àwọn èrò tí wọ́n pè wọ́n wá kún gate. Which is bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ ni. Àwọn yẹn làwọn tó máa pè. Àwọn tó good yẹn wọ́n ní they won't get there. They won't have access there. You know what it is with nepotism, with favoritism, with, of course, the corruption or in the highest order in Nigeria. So that I witnessed. So that was able to flush out all the people that they were those who actually have that grades, who actually passed JAMB for that purpose, that exam, and those were the ones who were interviewed. So they are still there, sir. I am very sure that they are there. The good ones are there, but the Nigerian factor, I'll say it, Nigerian factor, and it's global. It's just that you are fortunate to be. Is the system where there is system, you can challenge, you can query. You can't query anybody in Nigeria. You can't challenge anything. If you cry from today to tomorrow, so I am saying they are there. It's just that, and you know when you are doing it, and boxing and belong, you also want to just. That is what is making some people to just find their level. But sir, they are there. They may not be in the percentage of our expectation, but they are there. I mean, ní pé kí gbogbo ò lè bákan náà.
gbogbo wa ò lè I mean nǹkan àwọn that you can do much better than I can. Okay, I have learned so much from you today because I didn't know some of the things that you have said. Okay, now, but àwọn tó feel yẹn náà, tá a bá bring wọn up, àwọn náà bring ẹlòmíì up. That's what I'm saying, sir. That don't worry. I will do student hunting for you. Please. I'm a counseling psychologist. I'll do that, inshallah. I want to promise you. Okay, that's good. That's good. So, èmi ti fìdí kúnlẹ̀ o. Madam. Ó ṣe é lọ́gbọ̀n gan. Ìyá Okay. Mi sọra yín lótú. Èmi ò ṣeré lọ gbọ̀ngàn o. N bá tiẹ̀ máa ṣeré lọ anywhere. Mo lè lọ Èkó, mo sì lè lọ sí Gbóọ̀rà. Àbàdẹ aṣẹ́dẹ̀ mọ̀ pé Èkó àwa máa lè jò gbà dáadáa. A tọ́jú yín bàjẹ́. He will take care of you. He will take care of you. Seriously. Gbọ̀ngàn Empire ni gbogbo yín wà. Olótú lè ṣeré lọ gbọ̀ngàn, ṣé kò ní gbọ̀ngàn ni? Oko kọ́ ni gbọ̀ngàn, ibi tá a ti máa lọ ṣọlidé ni o. Ìgbà tí màá mi wà láyé. Lè kọjá Ìjẹ̀bú, ẹ sanwó orí Ìjẹ̀bú kẹtó kọjá lọ s'Èkó. That's right. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, mo dúpẹ́ ẹ kú atótónu, ẹ kú àlàyé láti àárọ̀. Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé ètò ẹ̀kọ́ ní Nàìjíríà òní a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Irat wọ́n sọ tiwọn, ọ̀jọ̀gbọ́n Akínbíyì Akínlábí àwọn náà sọ tiwọn. Bóyá kó tó di pé a tẹ̀síwájú lórí nǹkan tí àwọn méjèèjì ti sọ̀rọ̀ lé lórí, á wù mí kí bàbá amòye kí wọn ó ní gbólóhùn lórí rẹ̀. Àbí Dr. Akínlábí ṣẹ̀ṣì fẹ́ ṣàlàyé. No, ẹ jẹ́ kan go ahead. Tí ọ̀kan náà àwọn méjèèjì bá ní nǹkan láti contribute, a lè contribute ẹ̀ tó bá sọ̀rọ̀ tán. Ok, bàbá Adébóyè. Ẹ ṣé olóòtú, mo sì kí àwọn àlejò wa tí wọ́n wá là wá lóye lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé lórí ètò ẹ̀kọ́. Wàhálà tí mo ní ni pé ó pẹ́ tí mo ti kúrò nílé. 1969 ní Amẹ́ríkà. Mo ṣì wà ní ọmọ kékeré sà. Bàbá tó bí ìyá mi ó ní bí ẹnìkan bá jù wá lọ, àwa náà ju ọmọ ẹ̀ lọ. So ó dà bẹ́ẹ̀. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé kí n tó kúrò nílé. No, bàbá Adébóyè ló kọ́kọ́ máa mọ̀ pé bàbá ló kọ́kọ́ máa ń sọ̀rọ̀. Mi ò gbọ́ yẹn o. Olóòtú ẹmú ìtara yín. Ok, bàbá bí Oyè Fulẹ̀ ẹnì ṣó. Ok, ṣé kẹ́mi ọmọ sọ̀rọ̀ mọ́? Ẹ jẹ́ kí bàbá máa sọ̀rọ̀ lọ. Tí bàbá bá sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀. Ẹ lè ṣe ń pẹ́ díẹ̀ náà, bàbá Adébóyè bàbá Oyè Fulẹ̀ máa sọ̀rọ̀. Ok, màá dúró kí bàbá Oyè Fulẹ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo kọ́ ní pé kí bàbá sọ̀rọ̀ tán, tó bá sọ̀rọ̀ máa ń sọ̀rọ̀. However, tí bàbá bá ní kí n sọ̀rọ̀, Prof, ṣé it's okay to make my contribution, àbí? It's okay, torí nǹkan tí mo fẹ́ sọ. Yes, sir. Mo fẹ́ kí a mọ̀ pé ìtàn ẹ̀kọ́ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Yorùbá àti nílẹ̀ Nàìjíríà, ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ trace back. Ó kéré tán tó 1842 gẹ́gẹ́ bí Professor Sulaiman ṣe sọ. Ká wá wo bá a ṣe débi tá a dé yìí, torí tí ìyà ńlá bá gbé ni sánlẹ̀ kékeré a máa gun ni. Ibi tí mo fẹ́ gbọ́rọ̀ dé nìyẹn. But
tó bá jẹ́ pé ẹ ní nǹkan tí yóò tún fún mi ní àǹfààní láti sọ yẹn ẹ dákun ẹ máa sọ ti yín lọ. Okay, sir. Ẹ ṣé gan. Ẹ ṣé olóòtú. ẹ ṣeun. Ṣé Dr. Akínbíyì wà ń bẹ̀ tàbí wọ́n ti dé? mo wà ń bí o. Okay. Ṣé mọ̀ Wọ́n wà ọ̀rọ̀ níbí. education in Nigeria? Ẹnìkan òwe kan tí Yorùbá máa ń sọ ni pé amúkùn ẹrù ẹ wọ́. Ó ní òkèlè ń wò ẹ wo ìsàlẹ̀. Òun ni ọ̀rọ̀ education Nigeria. À ń sọ pé something wà consistent with the constitution or kò sí nínú constitution. But àti àwo dáadáa pé societal pressure force gan ni major problem of most things in Nigeria àti educational system wa tí kò dàbí ẹni pé ó mórí lọ́wọ́. You know, our focus on superficiality, I focus too much on the superficial without really looking deep. I want to share educational policy most of you. You see, as long as èèyàn tó bá gba Bachelor of Science, BSc, tó bá máa ní prestige ju ẹni tó ní HND lọ. Most people ò ní fẹ́ kọ́ ọmọ wọn ṣe HND or technical school. Wọ́n máa fẹ́ kọ́ ṣe Bachelor of Science or Bachelor of Arts. Kí ni dé tí wọ́n equalize pay wọn lókè? An HND should be compensated same way a BS degree holder is. Right. And Shemo, this, I'm bigger than you. I know more than you. My degree is better than yours. Gbogbo on superficiality yẹn, which are part of the culture ta kúrò nínú ẹ̀. Mo ga jù ẹ́ lọ, èmi professor, ìwọ lecturer, èmi master's degree, ìwọ ní BSc. Those type of forgive me for calling it what it is a primitive hierarchical thinking. Very primitive. As long as I engage in New Year, there won't be any future for us. Me, so everybody is equal, and nobody is equal, or two and so on. We're equal around one. Everybody should be given the same amount of resources to reach maximum capacity. Maximum capacity that they want so should be living wages. In other words, BSc degree holder but money living wage. So also should an HND. Tabashi skew in favor of the academia as opposed to technical school. Everybody to one technical school, be Professor Sulaiman Tiso, gbogbo no ma fẹ́ change from polytechnic into university. To them I defeat gbogbo purpose here. So, ẹrù ẹ wò láti sàlẹ̀, ẹ má wò lókè. And the tendency for us to look at Western type of education as the certificate towards success. We need to stop that. I mean, I'm talking about our policymakers also. They need to stop that. Màá dárúkọ èèyàn kan bí báyìí sí Okoya Thomas. No, Okoya Eleganza. That genius did not step into a secondary school in his life. After primary school, ló lọ akọ́ṣẹ́ lẹ́kọ̀ọ́. Ó kọ́ṣẹ́, ó gba gold àwọn èèyàn. In fact, mo mọ ìkan náà àwọn èèyàn tó borrow gold lọ́wọ́ ẹ̀ tó fi kó lọ sí Italy láti lọ ṣe GF gold. And that's gold-plated jewelry. And this man came back to Nigeria. I mean, his genius, tí kò gba ní university kankan, allowed him to become a very, very successful businessman in Nigeria. So you don't go to your camera, look deep into nìyẹn.
kì í ṣe pé you must have a Western you must have a Bachelor of Science degree kó tó lè succeed. Tó o bá dẹ̀ ní Bachelor of Science degree, ìwọ tó ní HND, you are second class to the Bachelor of Science degree holder. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lójú tèmi ló yẹ ká máa focus on. Tá a bá focus on it, a kàn máa go around ni. Anyway, enough of that. Ẹ ṣé olóòtú. Eleganza tó gbà yìí. That's right, eleganza. Ẹ ṣeun o. Tó mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Bàbá Bánkọ́lé, kí ni ẹ rí sọ sí tí àwọn èèyàn ti sọ? Ọ̀nà wo la lè gbà? Ìlànà ẹ̀kọ́ ni ò dáa ni, àbí ètò ẹ̀kọ́ ni ò dáa, àbí àwọn olùkọ́ ni ò ṣiṣẹ́ wọn? Kí ni ẹ̀yin rí sọ sí tí à ń wí? Ẹ ṣé olóòtú, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ mi wa Professor Suleiman àti àwọn dáàdì wa Professor Akinlabi. Ẹ ṣé púpọ̀ fún àwọn ètò tí ẹ gbé kalẹ̀ lọ́jọ́ òní. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ ó ń fún wa ní òye púpọ̀, pàápàá èmi. Àwọn nǹkan tí ò yé mi tẹ́lẹ̀ nípa ẹ̀kọ́ wa ní Nàìjíríà. Ó ń jẹ́ kó yé mi báyìí. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́ mo ń gbọ́ echo. Ok, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ó dàbí pé echo ń wá láti ibì kan tí ò yé mi. So ẹ jọ̀ọ́ ohun tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí Professor Biyoye Fulẹ sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn policy makers wa tẹ́ bá wò wọ́n, pàápàá ọ̀pọ̀lọpọ̀ wọn mú wọn láti tertiary institutions, wọ́n lè mú wọn láti polytechnic àbí university. Àwọn tán bá mú láti polytechnic, tẹ́ bá kíyèsí bọ́n ṣe structure ẹ̀kọ́ Nàìjíríà nígbà kan, a ní polytechnics, a ní technical schools. Àwọn polytechnics wọ̀nyẹn, àwọn tán bá mú láti bẹ̀, nígbà táwọn bá dé tán bá mú wọn pé kán wá ṣiṣẹ́ ní ministry as policy maker or pé kán jókòó lórí board kan passion education policy. Wọ́n máa ń ṣe é níwèé tó pé wọ́n á wá lọ change ohun tí polytechnic ń ṣe. Wọ́n á change ẹ̀ tó yẹ pé wọ́n wá fẹ́ máa figagbága pẹ̀lú university. Bẹ́ẹ̀ láti ilẹ̀ wá, kì í ṣe pé wọ́n lè figagbága, ṣùgbọ́n curriculum polytechnic ó yàtọ̀ sí ti university. Èmi ò sọ pé kí wọ́n má sanwó fún HND holder, the same amount tó ń san fún graduate. Bẹ́ẹ̀ kì í ṣe wípé kán jẹ́ kíkọ́ curriculum wọn pé kó jẹ́ bákan náà. Torí tó bá jẹ́ bákan náà ni wọ́n ní máa jẹ́ orúkọ tó yàtọ̀ síra wọn. Ara nǹkan tó bà àwọn ẹ̀kọ́ wa jẹ́ náà tó jẹ́ pé nígbà tí wọ́n bá jáde tẹ́ bá wo Nàìjíríà lénìí, a ò ní middle class, a ò ní blue collar jobs, a ò ní anything. Even àwọn tó ń lọ sí technical school gan, kò sí technical school mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò fẹ́ lọ technical school mọ́, wọ́n á fẹ́ ó lè ka kò lè ka, á fẹ́ kó ní degree. Ara tó ń fa problem wa nìyẹn. Ọmọ tó jẹ́ pé láti ilẹ̀ wá tó yẹ tó bá yẹ kí wọ́n structure ẹ̀ dáadáa, wọ́n máa divert, wọ́n máa direct ẹ̀ sí bóyá technical school kó lọ ṣe bóyá machinist, or kó lọ ṣe plumbing, or kó lọ ṣe air conditioner mechanic. Òun náà fẹ́ lọ sí university. Tó bá dẹ̀ lọ ṣe JAMB, ó máa pass. Kì í ṣe pé ó mọ̀wé débẹ̀. Kì í dẹ̀ ṣe pé bóyá torí there was a time tí mo lọ sílé, ẹgbẹ́ ilé tí mo dé sí, wọ́n ṣe JAMB lọ́wọ́ ní school yẹn. Àwọn tó wà ń ta pọ̀ jù àwọn tó wà nílé lọ, mo wá ń bi ẹni tó ń tẹ̀lé mi pé kí ló tèrò pọ̀ ń ta báyìí, ṣe bí exam lásán náà ń ṣe, kí ló fa èrò? Ó láwọn tó ń ṣe exam gan nìyẹn. Mo ní kí ló mean? Ó ní kò lè yé mi. Nígbà tó wá ṣàlàyé ẹ̀ fún mi pé àwọn tó wà ń ta yẹn gan, àwọn gan ló ń ṣe exam fáwọn tó wà nílé. So ibi tí problem wá nìwọ̀n yẹn, why tán fi gbà wọ́n láyè láti wá síbẹ̀ yẹn? Àwọn tó wá ṣe exam lẹ kó wà around, ẹni tí ò ní nǹkan ṣe kò yẹ kó wà ńbẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ policy makers, àwọn tó jẹ́ bureaucrats wà ńbẹ̀,
wọ́n mọ gbogbo nǹkan wọ̀nyí but bí nǹkan náà ń profit ń bẹ̀ so ara social problems tá a ní nìyẹn nígbà tó yẹ pé ohun tó bá what is in there for me òun ni tèmi fẹ́ kì í ṣe what is in there for the good of everyone so ara bí tí problem wá wà nìyẹn tá a bá lè structure ẹ̀kọ́ wa débi pé university àti polytechnics university àti àwọn tó ń ṣe HND curriculum wọn yàtọ̀ a sọ̀rọ̀ ń kó owó tán gbà and naturally tẹ́ bá wo irú ibi tá a wà ní North America ń bì bí kí náà ń pè shortcut tí náà ń pè shortcut ní Yorùbá. Abuja. Bí Abuja òun ni trade school jẹ́ lọ́dọ̀ wa ń bí níbi tá a wà yìí tó máa bá jáde high school bí tó bá lọ sí trade school tó bá lọ ọdún méjì community college tó lọ ọdún méjì ìgbà tó bá fi máa ṣiṣẹ́ ọdún mélòó kan ẹ̀rí pé owó tó ń gbà gan-an ó ti ju owó graduate lọ níbi tí graduate bá ti ń ṣe lọ ṣiṣẹ́ tó lọ ń kàwé ọdún 3-4 so kí ló dé táwa ò lè ṣerú yẹn lọ́dọ̀ wa tó pé everybody ṣáà ní degree lórí ní wàhálà wa I mean gbogbo ala ní degree but iṣẹ́ dà bí iṣẹ́ tiẹ̀ wà tẹ́ bá dé Nàìjíríà lé ní ìsìn láti rí plumber wàhálà ni air condition yín bàjẹ́ láti rí repair ẹni tó máa repair wàhálà ni bẹ́ẹ̀ ìgbà táwa ń dàgbà irú èmi báyìí mo lọ sí technical school mo lọ ṣe auto mechanics ìgbà tá a dẹ̀ ń sọ ní ìgbà àwọn technical schools ní Western region tí bàbá Awólọ́wọ̀ dá sílẹ̀ ńgbà yẹn ni ó dẹ̀ pọ̀ káàkiri ó wà lọ́yọ̀ọ́ ó wà lóṣogbo ó wà lọ́wọ́ ó wà ní Jẹ̀bú ó wà ní Sápẹ́lẹ́ ṣe mọ̀ pé láyé Western region náà ti ṣe gbogbo kíní wọ̀nyẹn ó wà káàkiri báwọn yẹn àwọn ọmọ tó bá jáde ọmọ mi á jáde modern school á lọ síbẹ̀ ọmọ mi á jáde á lọ sí secondary school á lọ ọdún 2-3 ní secondary school á gba technical school lọ tó má dẹ̀ jáde báyìí iṣẹ́ wà irú wọn ló yẹ ká sọjí nílẹ̀ Yorùbá ká resuscitate irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n bá dẹ̀ ti ń jáde báyìí ká wá bá ṣe máa empower àwọn láti bẹ̀rẹ̀ iṣẹ́ àdáni so gbogbo ń tẹ́ sọ látàárọ̀ gbogbo ẹ̀yin màmá wa àti bàbá wa mo dúpẹ́ lọ́wọ́ yín gan ọ̀rọ̀ ìṣítí àti ọ̀rọ̀ ìṣírí ló jẹ́ fún wa lọ́jọ́ ìní a kò pé bóyá bá ṣe ń sọ̀rọ̀ yìí àwọn tó yẹ kó gbọ́ wọn á gbọ́ torí ètò ẹ̀kọ́ wa bó ṣe ń lọ nílé báyìí kò bójú mu mo ń kà ní this week vice chancellor kan tán yàn ní one eastern state bóyá Nigerian University or something vice chancellor yẹn wọ́n sọ pé PhD ẹ̀ ó mẹ́hẹ ẹgbọ́n yẹn rí wọ́n ló ṣe professor wọ́n ṣe èèyàn ni o kì í ṣe pé tó pẹ́ wọ́n ṣe èèyàn ní vice chancellor ní state yẹn one of the south eastern states bóyá àwọn olóṣèlú ló yàn I don't know wọ́n fi ṣe vice chancellor of a university àwọn ministry federal ministry láti sọ pé no kò lè ṣe àwọn bóyá ASUU àbí union ní university gan sọ pé no kò lè ṣe torí pé kò ṣe professor rí can you imagine that ó dẹ̀ níwèé ó lóun ṣe professor ní one of the universities in Nigeria so ara social evil sátúní tó ń dákún problem wa nìyẹn yàtọ̀ sí pé bọ́dì ẹ̀ ṣe ń ṣe curriculum wa àwa ènìyàn gan tá a wà nílùú ìjọ wa mọ̀ ǹjẹ́ a fẹ́ kí nǹkan tiẹ̀ lọ dáadáa ẹ ṣeun mo dúpẹ́ thank you. ẹ ṣeun o ẹ̀yin èèyàn wa ẹ̀yin tẹ́ wà lórí àga ńlá ṣe ní nǹkan kan láti fèsì sí nǹkan tí wọ́n sọ yìí ǹjẹ́ sì wà ká tó mú ìbéèrè míì. àwọn wo ló wà lórí àga ńlá mà. ẹ̀yin lẹ wà lórí àga ńlá ẹ̀yin alága gíga. ṣé mo lè bọ́ sí lẹ́ẹ̀kan yìí. bàbá Adébóyè ẹ ti wà lójú ọpọ́n. ẹ ṣeun. mo rò pé àwọn grandpa náà bá wí ni. irọ́ ẹ̀yin àtàyè grandpa náà alága gíga ni. alága gíga ni gbogbo wa pátákó ojú gbọ̀ngàn ni gbogbo wa ti wá. That's right. Anyway. nǹkan tí àwọn dádì tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tí wọ́n sọ wọ́n kò sí irọ́ ń bẹ̀ ṣùgbọ́n bí mo ṣe sọ tẹ́lẹ̀
It's not our curriculum that is the issue. Gbogbo nǹkan tẹ́ sọ yìí ló ṣì wà nínú system of education wa. A ní báyìí 9 years basic education yẹn, nǹkan tó ń kó sínú ẹ̀ náà ni pé ọmọ lọ kọ́ gbogbo àwọn ẹ̀kọ́ yẹn, which tí àwọn òbí mi tó ń tap into. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ, after they have done that, what next? Kò sí ìwú lórí pé ṣe mọ̀ pé nírú ibi tẹ́ wà yẹn sìn, téèyàn bá tó fẹ́ kọjá àyè wọ́n ṣàpè plumber, owó tó fẹ́ fi kọ́kọ́ wá wò lásán wàá san kó tó wá san owó iṣẹ́. Ṣùgbọ́n lọ́dọ̀ wa àwọn èèyàn pàápàá ò value plumber. Mo rántí pé màmá tèmi tíṣà ni wọ́n. Ìgbà tí èmi ń ṣe gbogbo iṣẹ́ mò ń kọ́ ilé mò ń kọ́ yẹn, ó ń bí wọn nú ni. Báwo ni màá ṣe rán ẹ lọ iléèwé tó máa lọ máa kọ́ṣẹ́ tailor tó máa lọ máa kọ́ṣẹ́ kí ló fẹ́ fi ẹ̀ṣẹ̀ gbà mí lọ́wọ́ ọmọ yìí o. But my own aspiration, I don't know if the skill was just there but tí system wa curriculum Nàìjíríà lénìí tó sọ pé ká ṣe nìyẹn. A ní títí bá bricklaying làwọn ọmọ yẹn gbọ́dọ̀ ti máa kọ́. Ní àwọn schools mi mo rántí pé wọ́n máa níbi tó bá jẹ́ pé principal ó ní inspiration, ó ní, you know, is like a proactive person. Nínú tó bá fún yẹn, wọ́n máa ń gbé bricklayer wá tó jẹ́ artisan tó máa kọ́ àwọn ọmọ yẹn so that they will be able to do the hands-on, co-motivate wọn. Ṣùgbọ́n ẹ̀yin náà, like you have said, it is not only just the salary, but the status is derogatory. Wọ́n rí as pé bricklayer bíi ti báwo. So until tí ìjọba náà fúnra wọn bá jẹ́ kí ṣẹmọ̀ kí ìlànà yẹn kó wà well streamlined, and nǹkan tó ń pa tèmi rí pé ó wá ń pa gbogbo àwọn that curriculum, the implementation, like I said, there's a huge gap between the policy and the practice. Ohun tó tún pa wọ́n ni pé ṣẹ́rí gbogbo àwọn trade center tẹ́sọ yẹn, which àwa náà mọ̀ àrí ń bẹ̀. Even nígbà táwa secondary school, primary school, even secondary gbà yẹn, a máa ń lọ ní Èkó níjọ́ Thursday àbí mi mọ̀ bóyá ìjọ one of tọ́mání à ń lọ sí center. We go to center to learn, and I think that was where we picked the skills. But sharing gbogbo àwọn center tẹ́sọ yẹn, not sọ the university tán. So, like you said, everybody wants to go to the university, not going to polytechnics, not going to colleges, not going to the polytechnics. So that's the challenge. Kì í ṣe pé curriculum ti change. Ṣùgbọ́n the practice, the willpower, the thing to ẹwọ́rú ìtì a sọ pé ten sọ̀rọ̀ PhD yìí, ṣebí parastatal wà ní Nigeria. The structure is there, but what are they doing? Why should it be ìgbà tí a journalist bá lọ undercover to come and say ẹ wo a ti ń sọ fún yín ẹ gbọ́ ni government ṣẹ̀ṣẹ̀ máa dìde, when some people have been sanctioned with that job to do it? A ní Federal Ministry of Education tó yẹ pé nǹkan tó ń ṣe ni àwọn ni tẹ́ bá lọ gba degree tó dáa tó wà ọ̀nà tó jẹ́ ní ìwà sìn wọ́n á bẹ̀rẹ̀ sí ní scrutinize yín wá. But when these people know how to go about it, you know, Nigeria, that's the unfortunate thing. The corruption is a cacaworm, and that is what we need to, because even teachers, it's not that we don't have qualified teachers, because we have about 970 something colleges of education. See what change like yàtọ̀ sí àwọn tó ti sọ di university torí wọ́n ti upgrade nílùú Èkó wá ń sìn kò sí polytechnic mọ́, wọ́n ti sọ gbogbo wọn dé university. Tọ́mọ̀dé ti university status quo, the curriculum has changed. Kò sí college of education mọ́, ó ti di university of education. So kò sí teachers grade 2 mọ́. So where will they now get that real skill for that profession is the challenge. And see if they are there, and if there are people that can take it to them, we need to just revisit that. The curriculum has not changed. It's just like we are talking about age also. If you look into the policy, 15, university 18. And I'm looking at it as, is this not a show of shame? How can that be what we will be discussing? Is that what is in our policy?
How can we be I don't know how to put it anyway. But the truth is that tá a bá wo policy wa ọba ni, ṣùgbọ́n practice wa òun ló yàtọ̀, and nǹkan tó yẹ ká face ni, and a lot of things, corruption nǹkan ńlá ni, couple with that ni insecurity tó wá ṣẹlẹ̀ ńsìn, because ìwé ẹlòmíì gan bọ́ mọ̀ pé ó lè má ti pọ̀ nísàlẹ̀ bó tó ti pọ̀ ó ti ń lọ náà káàkiri. So that's the challenge we really have. Ẹ ṣeun sir. So ṣé mo lè. Ẹ lè sọ̀rọ̀ bàbá. Ẹ foríjì mi, mo ní ó pẹ́ tí mo ti kúrò nílé 1969 ni mo kúrò nílé. Aláàtí ìrìn aṣẹ bẹ̀rẹ̀ sí rìn ní sà. Mo gbọ́n tí ẹ sọ, mo ní pé bá sì lọ ẹ̀yin náà sì ju ọmọ mi lọ, so gbogbo àwa dọ́gba. Tó jẹ́ kí n bẹ̀rẹ̀ ní pé mo ti kúrò létí pẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ sọ ni ò ṣojú mi, so wọ́n sì ní kò ṣojú mi kì í pẹ́ ń kóòtù. So lórí ọ̀rọ̀ bí ètò ẹ̀kọ́ ṣe dà ní ilẹ̀ Nàìjíríà pàápàá ní orílẹ̀-èdè Yorùbá, mi ò ní dá sí púpọ̀ jù. Èyí tó ṣojú mi wà ń bẹ̀ o, tí mo mọ̀ pé dáadáa wà ń bẹ̀, but èyí tí ò ṣojú mi ò ní dá sí. Wọ́n fún wa láàyè láti sọ èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú èdè Yorùbá, so màá bẹ̀rẹ̀ lórí pé bí ìyà ńlá bá gbéni sánlẹ̀, kékeré a máa gorí ẹni. Lọ́jọ́ òní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní ò mọ̀ yàtọ̀ láàrin education àti schooling. Education ti wà lọ́dọ̀ wa látijọ́ tọ́lọ́run ti dá wa. Fún àpẹẹrẹ, ẹ rí i pé a ní mọlémọlé, a rí àwọn ọmọ tó bá fẹ́ mọ ilé kọ́, wọ́n á lọ ṣe apprentice lọ́dọ̀ ọ̀gá mọlémọlé. A ní àwọn àgbẹ̀, gbogbo wa lọ fẹ́ jágbẹ̀ tán nítorí pé a ṣàjẹun. So lọ́dọ̀ bàbá wa, lọ́dọ̀ àwọn òbí wa, ìyá wa la ti ń kọ́ iṣẹ́ àgbẹ̀. A sì tí a bá sì ètò àwa náà dàgbà, a lè ralẹ̀ síbi kankan, àwa náà lọ́mọ dáko wá bò míì. A ní àwọn tí ó ń pa màálù, àwọn alápàtà. Ẹ̀gbọ́n mi, aláwọn tó ń tún bàtà wa ṣe tá à ń pè ní túmíìkà. Aláwọn ìyá wa àtàwọn àǹtí wa tí wọ́n ń kiri ọjà káàkiri tá à ń pè lálátẹ. Alálágbẹ̀dẹ, àwọn ní ń bá wa rọ àdá tí a fi ń géko, ọkọ́ àtàdá àti irú kan báwọn yẹn. So gbogbo èyí tí mò ń kà lẹ̀ yẹn, ẹ̀kọ́ ńlá là ń kọ́ lọ́dọ̀ àwọn tó bá mọ kíní yẹn jù wá lọ. Ìyẹn là ń pè ní education. Ìyẹn yàtọ̀ sí schooling. Schooling ní nǹkan tí a bẹ̀rẹ̀, ní tó bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí Professor Sulaiman ṣe sọ ní 1842 ní Gbàdárìgì. Mo débẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Schooling, nǹkan tí schooling fẹ́ ṣe ó ní pé kó dá ìwọ̀nba ìwé kíkà mọ́ iṣẹ́ àgbẹ̀ àti oríṣiríṣi iṣẹ́ tí mo kà á lẹ̀ tá a ti ń ṣe, tá a ti ń kọ́ nílé ẹ̀kọ́. So ìgbà tí wọ́n wá gbé òyìnbó wọn dé, wọ́n sọ pé school o ilé ẹ̀kọ́ ni, pé nǹkan tá à ń kọ́ ní school wà, but nǹkan tá à ń kọ́ tó ju nǹkan tí school lè kọ́ wa lọ́pọ̀. Nǹkan tá à ń kọ́ ní school wà, à ń kọ́ èdè elédè, à ń kọ́ wa oníwà, à ń jẹ oúnjẹ olóúnjẹ, ṣùgbọ́n nǹkan tá a ti ń kọ́ kágbàdo tó dáyé ó ní nǹkan tá a di ẹ̀ ń jẹ. Nǹkan tá a ti ń kọ́ tó jẹ́ ara ẹ̀kọ́ wa
tí ò ní nǹkan ṣe pẹ̀lú school ó pọ̀ ju nǹkan tá à ń kọ́ ní school lọ. Àṣà aláṣà èdè elédè mi ò sọ pé wọ́n burú o, mi ò sọ pé wọn ò ṣàlàǹfààní o, but ìyẹn kọ́ lẹ̀kọ́. Ó ní Professor Suleiman sọ fún wa pé nígbà tí gbogbo wa bá da alákọ̀wé torí ìwé là ń kọ́, ta ni ó ṣiṣẹ́ mọ́lémọ́lé, àgbẹ̀, alápatà, súnmíkà, alátẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, onígàárí, alágbẹ̀dẹ. Ṣé ẹ gbọ́ mi? Dáadáa, àgbọ́yé. So a gbọ́dọ̀ ya nǹkan sọ́tọ̀. Ní ọdún 1842 yẹn, wọ́n lọ́wọ́ ẹrú ti tán ní àgbáyé táwọn Gẹ̀ẹ́sì gbé tí wọ́n lọ dá Furabe College sílẹ̀ ní Sierra Leone. Furabe College yẹn ẹni tí wọ́n kọ́ gbà sí skul yẹn gbàù báyìí ó ní Ajayi Crowther. Ajayi lórúkọ ẹ̀ o. Ìgbà tí wọ́n dẹ̀ gbà síbẹ̀ tí wọ́n sọ àwọn tí wọ́n gbà síbẹ̀ àáfàá tí wọ́n mọ̀ wàásù ẹ̀sìn Christianity. Òun ni wọ́n gbọ́dọ̀ sàmì fún wọn. Òun ni wọ́n fi sàmì fún tí wọ́n pè ní Samuel Crowther. Ọmọ Òṣogùn ni lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́. Nínú àwọn tí wọ́n jọ sọ wọ́n di kiri nígbà yẹn náà, Sisi kan tó jẹ́ ọmọ Yorùbá náà wà nù wọn. Òun l'Àjàyí Crowther fẹ́. Ọmọ tí wọ́n bí Abigail ni wọ́n sọ orúkọ ẹ̀. Nínú wọn lọmọ Ògbómọ̀ṣọ́ kan, mo rò pé gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ ni wọ́n fẹ́ jẹ́ Thomas bíi bàbá Bánkọ́lé. Thomas Babington Macaulay ó jẹ́ bíi contemporary sí Ajayi Crowther. Thomas Babington Macaulay òun ló fẹ́ Abigail Crowther tí wọ́n bí ọmọ tí wọ́n pè ní Samuel Herbert Hillers Macaulay. Ṣé ẹ gbọ́ mi o? Dáadáa. 1859 gbogbo school tí wọ́n ti ń dálẹ̀ ní kíní tí wọ́n dá primary school lẹ̀ ní 1842 ní Gbàdáríjì tí wọ́n ní school Abẹ́òkúta. Ìgbà tó bá parí primary school tẹ́ ń sọ 664 àbí 663 àbí bá a ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti tí mo sọ pé ṣe lẹ́yìn mi nígbà mi ò sí lé. 1859 kárí pé ìyẹn náà ò jìnnà sí 1842 òun ni wọ́n dá the very first regular secondary school lẹ́ẹ̀dí Nàìjíríà. Thomas Babington Macaulay ló dá CMS Grammar School Lagos ní 1859. Ẹ̀yin ọmọ Èkó ẹ̀ gúnmọ̀ yẹn. Now school yẹn ṣé mo sọ pé school yàtọ̀ sí education? Tí ò bá sí education ta ni ó lọ sí school? Àwọn tí ẹ̀ rán lọ sí school ebi ní ọ̀pá wọn kú torí kò ní sí ya alápatà kò ní sí alápatà kò ní sí àgbẹ̀ kò ní sí gbá kò ní sáwò. Àwọn tí wọ́n ti kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ lórí bí wọ́n ṣe ń produce nǹkan àwọn ló sustain society bó ṣe sustain tẹ́lẹ̀ for millennia làwọn ọmọ kéékèèké yìí fi rí school lọ. Now kí ló dé tí wọ́n ń lọ sí school? Well, wọ́n ní òyìnbó ti bẹ̀rẹ̀ sí control ayé wa kọjá bí tí wọ́n ti kó wa lẹ́rú. Wọ́n sì ní agbára. Wọ́n ní fáàrí. Wọ́n ní nǹkan tí tó máa wu ọmọdé tó máa wu àgbàlagbà gan. Agbára tí wọ́n ná lórí wa. Tí wọ́n gbàjọba lọ́wọ́ Eléko of Èkó. Tí wọ́n sọ by 1861 Èkó ti di colony of England. Ọmọ wo ni ò ní fẹ́ kí bàtà ń ro kókó kà? Ìyá wo ni ò ní fẹ́ kọ́ ọmọ òun náà bá wọn wà nú àwọn tó ń pàṣẹ? Òun lọ̀rọ̀ school fi di pàtàkì lọ́dọ̀ wa. Àǹfààní tí àwọn tó lọ sí school ń jẹ, iyì tí wọ́n ń gbà, òun ló jẹ́ káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí káràmásìkì pé ọmọ ń lọ sí school. Ṣùgbọ́n wọ́n rán wa létí o. Wọ́n ní ìwé kíkọ́ láìsí ọkọ́
àti àdá kò pé bóyá ẹ ti rí orin yẹn wọ́n ń kọ orin yẹn nígbà tẹ́mi wà nílé o. kò ì pé o kò ì pé o. So àwa lè afa wàhálà àwọn nǹkan tó fa wàhálà wọ́n ní bí yàrá bá gbé sílẹ̀ kékeré agbóni àwa wàhálà tó wá sórí wa àìmọ̀ ètò bá a ṣe máa mú nǹkan tó ṣe pàtàkì lọ́dọ̀ wa tó ń jẹ wá tó ṣe wá láǹfààní tá a máa dàpọ̀ mọ́ nǹkan tá à ń fẹ́ níwọ̀ntúnwọ̀nsì ìyẹn là á ṣe. ìtọ́kù nínú ọ̀rọ̀ mi ó ní pé wọ́n pín ọ̀rọ̀ tí mò ń sọ sí ọ̀nà mẹ́rin. The first one only crowd, the crowd of people, the set of people are contemporaneous to Ajayi Crowther. Ó include Thomas Babinti Macaulay àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. But in the 1870s, 1880s, àwọn ọmọ wa wọ́n ti bẹ̀rẹ̀ sí kàwé kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ibẹ̀ lẹ́ẹ̀tì rí àwọn tó di lọ́ọ̀yà, àwọn Sapara Williams, gbogbo wọn ló ń jórúkọ òyìnbó. Yorùbá ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń jórúkọ òyìnbó torí ìgbà tí wọ́n bá ń sàmì fún wọn wọ́n á fún wọn lórúkọ òyìnbó láti inú Bíbélì, wọ́n á dẹ̀ fún wọn ní last name tó jẹ́ British. There's nothing Williams in the Bible. There's nothing Crowther in the Bible. There's nothing Macaulay in the Bible. But there is something Samuel, there is something Thomas, there is something àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò ní. So crowd yẹn ó ní ó ń ṣe bí ẹni wá ọ̀nà fún wa láti catch up pẹ̀lú nǹkan tá a bá mọ̀ tó òyìnbó gbé wá tá a dẹ̀ fẹ́ compete pẹ̀lú òyìnbó ní àǹfààní tí wọ́n ń jẹ nílẹ̀ Yorùbá. Tá a bá wá kúrò lórí crowd yẹn a máa dé ìtí mo pè ní Herbert Macaulay crowd. Herbert Macaulay ọmọ Thomas Babinti Macaulay ni Abigail Crowther ló bí fún un. Contemporaneous Herbert Macaulay ó lẹ́nìkan tí wọ́n ń pè ní Kingsley Hayford tí wọ́n jọ wà ní tí family wọn jọ wà ní Sierra Leone but Ghana ni Kingsley Hayford ṣètù sí. Àwọn ló bẹ̀rẹ̀ sí jà pé dípò ká tiẹ̀ mọ́ sọ pé à ń lọ sí school à ń ṣe grammar school à ń ṣe gbàǹṣàwò kí ló dé táwa náà ò ní yunifásitì lọ́dọ̀ wa táwọn Sapara tí wọ́n máa lọ sí London kó tó lọ gba degree ní law wọ́n máa ṣe kíní kó gba medicine. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló ti gba degree ní law ní medicine káwọn Herbert Macaulay ò tó gbayì. Àwọn contemporary bàbá ẹ̀ àtàwọn tó wà láàrin wọn. So ìgbà tí Macaulay tí wọ́n débẹ̀ òun ni wọ́n sì halẹ̀ mọ́ àwọn òyìnbó. Kíní kan wá ṣẹlẹ̀ in 1914. First World War bẹ́. So ìgbà tí First World War bẹ́ ọdún tí ó bẹ́ náà ni wọ́n ṣe amalgamation lòyìnbó ṣe amalgamation north and south of what they call Nigeria. So ìgbà tó gun yẹn dẹ̀ parí àwọn ọmọ Britain tó yẹ kí wọ́n máa ṣiṣẹ́ nílé láti fi tún ilẹ̀ wọn ṣe after the war wọn ò ráàyè púpọ̀ wá sí kọ́lọ́nì mọ́ wọ́n á máa bá wọn ṣe kọ́lọ́nì. So òyìnbó náà wá fi àṣẹ sí pé kí wọ́n increase schooling kó dé secondary school. In 1909 for the first time òyìnbó dá sí ọ̀rọ̀ secondary school. Òyìnbó tí ò kìí ṣe missionary ni mo sọ yìí o. Colonial type people dá sí ọ̀rọ̀ secondary school and that's when King's College Lagos was founded. So between 1859 and 1909, 50 years, àwọn oníwàásù àwọn ministry àwọn ló ń champion schooling tí wọ́n dẹ̀ ń champion nígbà yẹn kò tí ì jìnnà sí education wọ́n bá ń bẹ̀. Wọn ò sọ pé o mọ̀ kọ́ṣẹ́ káfíńtà wọn ò sọ pé kó o mọ̀ kọ́ ìfà wọn ò kọ́ ẹ débi pé o lè sọ pé ìwé tí mo kà yẹn o ti first of all kì í ṣọ̀fẹ́ níwèé
àwọn tó bá ráyè rówó tí wọ́n bá rówó san school ilé ọmọ wọn máa ni wọ́n ń lọ sí iléèwé tó ìkọrú èmi gan. So òyìnbó wa bẹ̀rẹ̀ sí sọ pé okay kí gbogbo ẹ̀ máa dá ríboríbo àwọn náà bẹ̀rẹ̀ sí dá school míì lẹ̀ tó yàtọ̀ sí secondary school tó jẹ́ one level higher. In the 1930s mi ò rántí specific 30 what ó ní wọ́n dá Yaba Higher College sílẹ̀ ní Yaba. Ṣé gbogbo tí mò ń sọ yìí ò jìnnà sẹ́kọ̀ọ́? Yaba Higher College yẹn ó ní àwọn èèyàn tá a mọ̀ tèmi mọ̀ ó ní ibẹ̀ ni wọ́n ti lọ. Kódà èyí tí mo mọ̀ nú wọn dáadáa ó ní Gbàdàmọ̀sí Sànúsí ọmọ Ìbàdàn. 1936 lẹ́tà tí Gbàdàmọ̀sí Sànúsí kọ sí Ògúnṣọlá pé òun ò jẹ́ Gbàdàmọ̀sí Sànúsí mọ́ ọ látijọ́ yẹn lọ òun fẹ́ máa jẹ́ kílẹ̀ pé Adégòkè Adélabú. 1936 I have the letter in this house. Ṣé ń gbọ́ mi? Now kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀? Yaba Higher College wọ́n kọ́ wọn ní nǹkan tí wọ́n fi gba ìwọ̀nba degree tí wọ́n ń pè ní intermediate. So èmi ní inter BSc ni o, inter BA ni o, something in pharmacy ni o, ìgbà ni o, àwo ni o. In the 1930s ibẹ̀ ni Yaba Higher College ni wọ́n ti ń kọ́ yẹn. But kì í tó àwọn abámakọ́lé ò jẹ́ kí òyìnbó fọ ìfarabalẹ̀. Ogun tó wá bẹ́ 1939 Second World War. Òyìnbó òrojú tiwa mọ́ torí wọ́n ti fẹ́ lù wọ́n pa níbi tí wọ́n wà. Germany ti fẹ́ finish wọn gbígbà wo. So abámakọ́lé Kingsley Hayford àtàwọn Kuti wọn ò fòyìnbó lọ́rùn lẹ̀ pé gbogbo nǹkan táwọn ọmọ wa ń kọ́ lọ́dọ̀ yín tẹ́ ẹ̀dẹ̀ padà wá ṣe jẹ́ káwa náà ò ní yunifásitì wa. 1948 ó ní wọ́n dá University College Ìbàdàn sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Ọdún yẹn náà ni wọ́n dá University of the Gold Coast sílẹ̀. Wọ́n dẹ̀ pínpín yẹn ni mo fẹ́ kẹ́ ẹ fetí sí. Ìgbà tí wọ́n pín Arts and Sciences wàá kọ́ nìbàdàn, Medicine wàá kọ́ nìbàdàn, Engineering wàá lọ Accra. So gbogbo British West Africa yẹn University College Ìbàdàn, University College of the Gold Coast, Fora Bay College ibẹ̀ ni wọ́n pín àwọn tó wà in British dominated West Africa ibẹ̀ ni wọ́n ti ń lọ kàwé. Engineering wà ní engineering ṣẹṣẹ ọwọ́ láti pè yẹn ó wà ní Accra. Ìyẹn ò tó àwọ̀ tí ò kájú ìlú ni. So between 1948 and first of all gbà tí wọ́n dá University College Ìbàdàn lẹ̀ ibo ni wọ́n ti rí all the properties of Yaba Higher College were transferred to Ẹlẹ́yẹlé in Ìbàdàn to start the University College Ibadan. So Yaba Higher College came to an end when the University College Ibadan was opened at Eleyele. Now kí ni wọ́n á fi àwọn ilé tó wà ní Yaba Higher College ṣe? Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ Yaba College of Technology. Ká sọ pé kò ṣiṣẹ́ ọwọ́ nínú nǹkan tí wọ́n ń ṣe. Bọ̀ kì í tó. Ìgbà tí yẹn ò tó ó ní àwọn Gẹ̀ẹ́sì tó wá lọ dá skul mẹ́ta sílẹ̀. Àwọn skul mẹ́ta wo gẹ́gẹ́ bí wọ́n ṣe dá high school mẹ́ta sílẹ̀ ní 1929 Government College Ìbàdàn, Government College Umuahia àti Government College Zaria. Wọ́n ṣe dá wọn sílẹ̀ ní 1929 bẹ́ẹ̀ náà ni wọ́n dá skul mẹ́ta sílẹ̀ ní in the 1950s. Wọ́n pè ní Nigerian College of Arts, Science and Technology
ṣé ń gbọ́ mi ìtò wà nìbàdàn ẹ̀yìn ìkùlé University College Ìbàdàn ló wà. The primary thing tí ò wà liberal arts ń bẹ̀ òní pharmacy. So in the Nigerian college system, pharmacy was in Ibadan, engineering was in Zaria. Bí o mọ̀ èyí tó wà lẹ́nugun ọdún mo ti débẹ̀ rí. Ibi tí mo bá ọ̀rọ̀ mi lọ ni pé òyìnbó gan ò fẹ́ parọ́ pé schooling is education. Wọn ò kàn fẹ́ ká ní the form of education tó máa make wa competitive. Ó ní wọ́n ṣe limit engineering, pharmacy and so on. Ẹ jẹ́ kí n dárúkọ ẹnìkan tó jáde ọ̀pọ̀lọpọ̀ wọn ló jáde ń bẹ̀ o tó jáde ní Nigerian college tó dẹ̀ ń pera ẹ̀ ní doctor Michael Henu Okpara, Premier of Eastern Nigeria. Inter BS ní pharmacy ló kọ́ ní Nigerian College of Arts, Science and Technology. Ṣé ń gbọ́ mi? Ló kọ́ ní Yaba Higher College. Yaba Higher College ló ti kọ́ yẹn, ibẹ̀ ló ti gba ẹ́ńtà ẹ̀. So tẹ́ bá rántí nǹkan tẹ́ bá sọ gbogbo nǹkan tí mò ń sọ ẹ̀ pọ̀, pharmacists mélòó la ní Nàìjíríà? Wọn ò kún wọ̀. Dispensers la ní, ẹ tó bá mọ nǹkan tí ń jẹ́ dispenser. Àwọn ló ń ṣe irúṣẹ́ tó yẹ kí pharmacist máa ṣe, àwọn ló ń manage dispensary wa ní Gbọ̀ngán l'Ógbómọ̀ṣọ́ and so forth, but wọn ò kì í ṣe pharmacist gidi, wọ́n kàn kọ́ṣẹ́ ọwọ́ lọ́dọ̀ àwọn pharmacist méjì tó wà Nàìjíríà, wọ́n dẹ̀ fi ń practice. Wọn ò tó àìtó wọn mú ó fi hàn pé àwọn èèyàn wa tí wọ́n bá wa wo egbò, tí wọ́n bá wa wo sòbìà, tí wọ́n bá wa wo oríṣiríṣi nǹkan, wọn ò tí ì tán láyé. Àwọn òòlà tí wọ́n ń kọ́ àwọn ọmọ wa nílà, tí wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan báwọn yẹn, wọn ò tí ì tán láyé. Wọ́n pọ̀ ju gààrí omi lọ, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n lọ sí school lọ. In other words, education was going on in traditional society because schooling could not produce enough education to match our needs. Ṣé ń gbọ́ mi o? Now, that was the Herbert Macaulay crowd. Herbert Macaulay crowd was succeeded nígbà tó ń parí 1945. Táwọn India sọ pé àwọn náà fẹ́ gbòmìnira. Tóyìnbó ò lè dáwọ́ dúró tọ́ra àwọn Indians ni wọ́n lò láti fi beat Germany àti oríṣiríṣi nǹkan pẹ̀lú àwọn ọmọ wa láti Nàìjíríà àti Cameroon tí wọ́n jà ní Burma Jungle. So àwọn yẹn nínú wọn iná máa ń di Azikiwe àti Jeremiah Awolowo. They were in the Nigerian, ó ti gbàgbé bí wọ́n ṣe porúkọ ẹgbẹ́ wọn, but whatever it is, àwọn ló bẹ̀rẹ̀ sí struggle against wọ́n sọ pé àwọn fẹ́ pé kí ilẹ̀ wọn kó dolómìnira. Náà nínú àwọn tí mo dárúkọ yẹn, mo ti gbàgbé, mo ṣe á lè gbàgbé orúkọ organization tí Herbert Macaulay dálẹ̀ tí Azikiwe join ẹ̀. Anyway, eventually they called it National Council of Nigeria and Cameroon. Herbert Macaulay, ọmọ Ògbómọ̀ṣọ́ ní bàbá ẹ o, ó ní leader, akọ̀wé ní Azikiwe. Ìgbà tí wọ́n dẹ̀ ti nǹkan wá síbi tí nǹkan wá sọ̀hún, láyé ìgbà yẹn, ẹgbẹ́ oríṣiríṣi ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ orílẹ̀-èdè Igbo, orílẹ̀-èdè Ibibio State Union, Igbo State Union, wọ́n wà. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. So Awólọ́wọ̀ àtàwọn ẹgbẹ́ rẹ̀, ìgbà tí wọ́n wà nígbà wọ́n lọ dá ẹgbẹ́ ọmọ Odùduwà. Ìgbà tí Awólọ́wọ̀ padà wálé, wọ́n dá branch ẹ̀ lẹ̀. So ìgbà tó wá di 1951, òyìnbó mọ̀ pé apá òun ò lè ká control of colonies mọ́, torí India ti gba independence by force 1947.
wọ́n wá sọ pé àwọn akọ constitution tó máa fún àwọn èèyàn wa láàyè láti lẹ́nu nínú ìjọba ilẹ̀ wọn. Òun la ṣe the very first countrywide election in 1951. Bá a dẹ̀ ṣe ní Nàìjíríà bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní Gold Coast. Àwọn tó wọlé níbẹ̀, Western Nigeria was already a region on its own. Eastern Nigeria was already a region on its own, so was Northern Nigeria, and so was Southern Cameroon. The Gold Coast, the leader of government business in the Gold Coast, after the election in 1951, was Kwame Nkrumah, whose name, when he was at Lincoln University, was Francis. Ṣáájú kò náà tó débẹ̀, Azikiwe ti lọ bẹ̀, his name was Benjamin. Who was the leader of government business in Western Nigeria? Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Who was the leader of government business in Eastern Nigeria? Kì í ṣe Azikiwe o. Torí Azikiwe ran against Awólọ́wọ̀ in Western Nigeria. His constituency in Western Nigeria was Lagos. Báwo la Awólọ́wọ̀ ṣe wá lè win? Awólọ́wọ̀ tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ẹ̀yẹ́ ẹ̀ àbáwọn ẹ̀gbẹ́ ẹ̀ ni wọ́n ti kàwé lọ bí rẹ́rẹ́. Àwọn ó fi hàn pọ̀ pé nǹkan táwọn tó ṣíwájú wa tí wọ́n kàwé ṣáájú wa, nǹkan tí wọ́n mú wá tá a lè jàǹfààní rẹ̀, Western education ni, ká parú má pọ̀ mọ́gìrì tí gbogbo ẹ̀ ó dọ́bẹ̀. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí campaign 1951 pé tóun bá wọlé o, ẹ̀kọ́ ọ̀fẹ́ á ṣẹlẹ̀ ní Western region. Ẹ̀kọ́ ọ̀fẹ́ meaning free schooling, táwa ń pè ní free education. Well, there's a little bit of education in schooling, so àlébájiyàn. We voted for him. I was in primary 1 in 1951. My father was an NCNC man. So, pé ẹnìkan ń ṣe Igbo, ẹnìkan ń ṣe Yorùbá kọ́ ló ṣe pàtàkì bí program tó ń kálukú wọn fẹ́ mú wá sọ́dọ̀ wa. By 1955, January 17, education became free, or schooling became free, or primary schooling became free in Western Nigeria. That was the Awolowo crowd. Kí la ṣe tá a fẹ́ mọ bú Awólọ́wọ̀ pé ìwọ ló sọ school di ọ̀fẹ́ tó fi di pé gbogbo ọmọ ń lọ sí school. In fact, ní 1956, àwọn NCNC, bàbá mi náà wà nù wọn, wọ́n bẹ̀rẹ̀ sí campaign against Awólọ́wọ̀ pé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ó lọ dálẹ̀ kò jẹ́ káwọn ọmọ wa kọ́ṣẹ́ mọ́, wọn ò ṣàǹfààní fún bàbá àti ìyá wọn mọ́. Wọ́n gbọ́dọ̀ lọ sí school. Wọ́n bá dẹ̀ ti lọ sí school. Ìgbà tí wọ́n bá fi sí school jáde, wọn ò lè lọ kó wọn ò lè lọ ya àgbàdo, wọn ò lè ṣe oríṣiríṣi nǹkan. No, Awólọ́wọ̀ crowd. Ó wá dá oríṣiríṣi school lẹ̀. Technical schools ló dá sílẹ̀. Wọ́n nìkan mẹ́nu kan tí tó wà ní Sápẹ́lẹ̀ yìí, tó wà ní Òṣogbo yìí, tó wà ní Òṣogbo Trade Center, mo rántí. I was still in primary school gbà yẹn, so torí 1956 mo ṣẹ̀ jáde ní primary school. But ibi tí mo bá lọ ni pé ó hàn sí Awólọ́wọ̀ gbangba pé ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé. Sápẹ́lẹ̀ factory, plywood factory, kí lórúkọ kìíní tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìjẹ̀bú ìtìjẹ́, anyway, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ibi ilé iṣẹ́ ni Awólọ́wọ̀ dá sílẹ̀ pé tá a bá ti ń jáde ní primary school o, èyí tó bá fẹ́ di tíṣà nínú wa kó tún lọ kẹ́kọ̀ọ́ díẹ̀ sí, kó lọ sí secondary modern school. Secondary modern school yẹn ó ló máa wá gbà lọ sí ìgbà yẹn elementary teachers training college là ń pè kó tó di oríṣiríṣi orúkọ míì. But lẹ́yìn yẹn, tó bá wẹ̀
so àwọn tó máa wá lọ sí secondary school regular secondary school bẹ́ẹ̀ tí ń ṣe chemistry kìíní kan ṣe lẹ́gbẹ̀ẹ́ ìgbà kan yẹn àwọn náà wà ń bẹ̀ but gbogbo school tó kọjá primary 6 ló láwó lọ so ọmọ tí yóò bá lọ sí modern school àti tí yóò bá lọ sí secondary school àti tí yóò bá lọ sí B àti tí yóò bá lọ sọ́hùn àwọn òbí rẹ̀ gbọ́dọ̀ lówó lọ́wọ́ àwọn òbí rẹ̀ á dẹ̀ gbà fún pé wẹ́ẹ́ ní tó fẹ́ ṣe nísìnyí o fẹ́ lọ ṣe iṣẹ́ tíṣà ni so ìwọ̀nba owó tí wọ́n ní kí wọ́n mú wá modern school àwa ìgbà yẹn ló máa lọ sí teachers training college lẹ́yìn yẹn àwa tá a fẹ́ lọ tá a mọ̀ pa fẹ́ ṣe teacher àwọn bá tiẹ̀ fẹ́ ṣe lówó modern school lọ́wọ́ dépò pé kínní so ibi tí wọ́n bá lọ ni pé any schooling beyond primary 6 there was a path depending on the trade that you have committed to or that your family can afford to train you in. In other words, ó parí primary school, ó mọ̀ ọ́ kọ́, ó mọ̀ ọ́ kà. But in tó fi máa ṣiṣẹ́ ṣe at age, you are usually about 12 or 13. In tó fi máa ṣiṣẹ́ lẹ́yìn ìgbà yẹn, àwọn òbí ẹ á gbọ́dọ̀ bá ọ dá sí i tó àwọn ló máa sanwó ẹ̀. Ṣé ń gbọ́ mi? Kí wọ́n á pa bàbá rí rẹ̀ 1950s in the 1950s yẹn náà ni Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ sí ronú pé ire tí ò bá kárí ìgbà tó béèrè 1954 pé kí wọ́n fi clause sínú constitution wa tó máa jẹ́ káwọn èèyàn break away kí wọ́n á sì sí ìdí tí wọ́n ò ní ṣe part of that federation mọ́ kí wọ́n lè bá mójútó ọ̀rọ̀ ara wọn. Tí Azikiwe àtàwọn òyìnbó kóòtù tí wọ́n sọ pé treason ní nǹkan tó ń sọ pé á lọ ẹ̀wọ̀n ó pàpà lọ ẹ̀wọ̀n náà 1962. So nígbà tó rí wípé wọn ò ní jẹ́ kí òun lè ṣe nǹkan tó ń lè ṣe fún orílẹ̀-èdè Yorùbá kì í ṣe pé kò fẹ́ràn àwọn yòókù o ẹ̀rù ń bà pé retí ò bá kárí ìjà ní dálẹ̀ ìyẹn ní bí rẹ̀ ọ́ bá sì kárí gbogbo èèyàn ló máa fọwọ́ sí i pọ̀ nígbà tó bá sọ pé káwọn ọmọ lọ iléèwé lọ́fẹ̀ẹ́ kí wọ́n di kinní kan sẹ́gmẹ̀ntì Nàìjíríà wà tí ò faramọ́ yẹn Northern Nàìjíríà ṣe bí ìmì ìjà ní dálẹ̀ so ìjà tó dálẹ̀ ni bàbá yẹn wá sọ pé ok tóun bá lè jẹ prime minister Nàìjíríà agbára wà lọ́wọ́ òun láti universalize free education at the elementary level and then go on from there. Irú bá darúpọ̀ mọ́ ṣàpà gbogbo yòókù a mọ̀ ní ìsìn torí àwọn tí ò ní jẹ́ ká jẹ yẹn ni yó tó sì fẹ́ ṣèṣà rẹ̀ mọ́sà tí wọn ò fún láàyè òun ló sọ dẹni ẹ̀wọ̀n àtàwọn and the rest of Awólọ́wọ̀ crowd. Now èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìsìn yìí ńgbà tí bàbá yẹn ti lọ ẹ̀wọ̀n tí ìlú dàrú tí gbogbo ẹ̀ ṣe kinní kan kí ló dé àwọn sójà gbàjọba and that began for us 1966 going on to 1971 what I call decades of decadence. Decades of decadence ni ó jẹ́ kí schooling wa kó cohere pẹ̀lú education wa mọ́. Ìyẹn ni. Number 2, ìgbà tí Ọbásanjọ́ lọ gbé National Policy on Education sílẹ̀ 1979 kí ló bá ń bẹ̀ níbo ló ti rí? It was the same Western Nigerian policy on education ti 1952 Awólọ́wọ̀ gbé kalẹ̀ in Western region, the precursor to free education in Western Nigeria. Just a matter of copying it. But ìgbà tó ṣe yẹn, how much of real education or the rest of education beyond reading and writing and arithmetic? How much did he add to it? Nothing that I can remember. Nothing. Let me now tell you something very familiar. My wife studied the controversies in Western region and in Nigeria
based upon the national policy on education. In fact, she studied it so much. She and I went to Nigeria, collected data in 1980, and found out the basis of controversy in the policy. For example, pé wọ́n máa kọ́ religion in schools. Wọn ò fẹ́. Oríṣiríṣi kan ni wọn ò fẹ́. Oríṣiríṣi kan ni àìfẹ́ rẹ̀ wà regional. Data from northern regions showed that much of what is in national policy on education was not satisfactory unless they were going to be using the money to support only the study of Quran and Islam in Quranic Islamia schools. Ẹ jẹ́ kí n panu mi mọ́ bí bó kàn sọ pé decades of decades lórí láti gbà yẹn àti ìrìmú mi lórí how to marry schooling, which is important, to education, which is extremely vital. Ẹ ṣé. Kì máa sọ pé yá yẹn lọ sí gbọ̀ngàn ní ìṣẹ́yá nírọ̀ ni. Gbọ̀ngàn bò ó kí ni wọ́n lọ ṣe ń gbọ̀ngàn. Mo ti ń fẹ́ mọ̀ sọ̀rọ̀ lọ, mi ò mọ̀ pé mo ti pa ara mi lẹ́nu mọ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ wà lórí ọpọ́n. Ó ti kù, a ti fẹ́ẹ̀ lò tó ó fẹ́ẹ̀ tó wákàtí 3 tá a ti ń bá ìdúnàdúrà wa. Mo mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́la. Nítorí náà a ṣe kankan bàbá fún wa nítàn tó pọ̀ gan rẹpẹtẹ tí ó sì tó nǹkan tí a lè mú lọlé. Ọ̀túnba, ìṣẹ́jú méjì ni gbogbo èèyàn nítorí a gbọ́dọ̀ kúrò níbí láago 6. Ìṣẹ́jú méjì péré ni ẹnì kọ̀ọ̀kan. Ìṣẹ́jú méjì ṣé ti gbọ̀ngàn àbí ti UK? No, ìṣẹ́jú méjì ti Àwórì. Ìṣẹ́jú méjì Àwórì. Ẹ ṣé, mo dúpẹ́. Mo fẹ́ fi àsìkò yìí náà kí àwọn guest. Gbogbo kíkí tẹ̀ ń kí wọn, ó tún ti ń gba táìmù yín lọ. Onírìsì ẹ̀rìn nílẹ̀. Onírìsì jẹ́ fẹ́ kí wọn. Okay, ṣẹ́rí all along irú àbá iná ìwọ̀n bá ta ka ìwọ̀n bá ta ní ìdí sáfẹ́ fi lórí ayé sáfẹ́ fi communicate ní ìlàkà. Ta ló tẹ̀ fún yín fìlà ìbá ẹ̀? Ẹ jẹ́ kí n mọ ẹni tó sọ̀rọ̀ yẹn kí n lè mọ bí ní máa sọ fún lọ́ọ̀yà mi. Now, both professors, problem tí mo ní pẹ̀lú gbogbo nǹkan tí à ń sọ tá a ti ń sọ tó dàbí báyìí fẹ́ máa sọ kò ju wípé kí ni gbogbo history yìí? Is this history tiwa, especially àwa dúdú, in particular Yoruba? Seems to me that history wa won't debar many of our future progress, our present progress, not to talk of the present one. You alluded to many things which are quite obvious and correct, that àwọn nǹkan kan tó yẹ ká ti change. Also listening to Professor Irat, there are so many things that they are supposed to have been changed tó yẹ kó yẹ ká kàn sọ pé in the past bá a ṣe ibi tá a wà rí ibi tó dẹ̀ tẹ̀ wà lérè. Then we are using today to gear for tomorrow. But we are not having this kind of discussion. We are not having this kind of progress. So I'm just worried that ìjọ mélòó la máa fi continue láti máa go back and reading the history. When I look at ibi tí àwọn Germans, àwọn Swedish, àwọn many other countries, ibi tí wọ́n gbé mobility wọn 30-40 years ago, ibi tí wọ́n ti ṣe dé, wọ́n ti sọ Mercedes-Benz 40 years ago. We just continue to reel out history of ìgbà tí kan, tí kinní kan, ìgbà tí kinní kan. I want either both of you to please tell me what are we going to use this long history, voluminous history to achieve what? I see. Ẹ ṣé. Yes, ma'am. Ṣé ẹ ní gbólóhùn fún wọn àbí kí n pẹ́ lómìn? Kò má lò bẹ́ẹ̀. Bọ́rọ̀ bá pọ̀ ńlẹ̀, ìyáàfin ẹ ṣé.
wọ́n ti mute. Nǹkan tí èmi ìbá sọ fún wọn ni pé tán bá gbọ́n tí mo sọ òun náà ni pé a kàn wọ old a kàn fi new wine sínú old skin ni ń ta nílẹ̀ ń dà ṣùgbọ́n bá a ṣe máa ṣe òun ni and the only way tá a ṣe lè ṣe náà ni pé we all have to have a strong will. We have to, let's say, begin to walk our thoughts. We keep talking. What is the next level? Àwọn tó lè influence the situation change. For me, mo believe pé change yẹn will start with everybody, individual. At your level, because tá a bá lè báwo náà ṣe ó ní ẹ má bínú ìmọ̀ bóyá ó fi tiẹ̀ ṣá màmá wa Yusuf bẹ́ẹ̀ bọ́wọ́ èèyàn bá ti tẹ̀kú dà kò ń gbèrè kú tó pa when we don't have paralyzed in the barrel paralyzed in the barrel of gun either silenced or shot lè wọ aṣọ́rọ̀ kì í sìn ká sọ pé kí ló dé tẹ̀ ẹ̀ ṣe bẹ́ẹ̀. But what we can do ni pé each individual òun ni Professor Akilabi ti sọ yẹn pé àwọn wò ní level tàwọn pé òkè jẹ́ kí n máa train tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní train bẹ́ẹ̀ yẹn táwa náà rí fún wọn tèmi náà train tèmi bá ṣe máa lọ ní ìgbà tó bá yà á pọ̀ ju àwọn ará bíi lọ àádẹ́ lè déjì wọn ṣùgbọ́n tí everybody bá kàn ń sọ if we keep talking without walking then we are going to be static. So àti àwọn dádì tó béèrè question tí everybody tó wà ń bí it starts from here. We have to start walking our talk. It is an attitudinal change that can become, that can spread. Because we are lè but ní level wa níbikíbi tí each person bá wà, let's be able to influence something. And I think it will work. Because the only thing, everything is there, is in place. Is in place. Is what the Nigerians can do. But even as we are saying, using the computer to do, one can imagine beyond imagination. But they are not, some of them are not doing it positively because could see positive way to channel it. So anybody to battle any kind of positive way, to exploit money. So is what I think is that individually the change we can start on freezing until we get to the freezing level. So change starts with the unfreezing, then we move to the freezing level. That's the only thing we can do because voice even if we cannot change, but we can have our say, but we may not have our way. But as time goes on, our way can come. And for me, it's a starting point, is something. And practice, we begin to put it into individual practice. I think that matters a lot. Thank you, sir. One minute Ládébà àti kọjá 2 minutes. Yèyé Àbíkẹ́ torí ètò yóò ní pẹ́ orun ti ń kun Yèyé Yusuf náà kí n dọ́gbọ́n sọ. Ó yá Yèyé Àbíkẹ́ ẹ sọ̀rọ̀. Yèyé Àbíkẹ́ ẹ sọ̀rọ̀ o. Mi gbọ́ yín mọ́ o. We are in 2 a.m. here. Ẹ wo mi rò pé a mú gbogbo àwọn tá a wà lórí ìkíní mi rò pa. We are in 2 a.m. already. 1:56 p.m. A.m. A.m. rather A.m. Okay. A.m. Kàfáyà ìyáàfin Kàfáyà ẹ ṣé. Yes, ma. Ẹ dákun Professor fẹ́ sún owó kan wá kíláàsì lọ́la o. Níṣẹ́jú kan tẹ fún mi kò fẹ́ béèrè ni wípé báwo la ṣe máa make a comment àwọn accountable torí pé nǹkan tá à ń sọ ní ìsìn báyìí kí ẹ̀ bá ṣe máa ń sọ bàbá prof yìí máa ń sọ wípé the person that has the gun has the power. That's right. À ń pariwo because àwa ti wà victim of so many things nílùú Nàìjíríà yẹn tó jẹ́ pé kò tiẹ̀ everything is just polluted.
So how do we make our responsible? How do we make our accountable? Because there was a time tí wọ́n show bàbá tó lọ bọ́mọ ẹ̀ síìtì fún JAMB. Wọ́n gbé ní network wọn NTA ní ṣùgbẹ́, nothing came out of it. Ìgbà tẹ́mi ṣe school start ní 78, exam English ó leak, lèmi ṣe dèrò school of nursing, English of all subjects. Àwọn ọmọ olówó náà dẹ̀ gbé, wọ́n gba paper wọlé, nothing happened. Ní 1976 náà nǹkan, wọ́n ní kí ni latest ní town who ni n tó jáde nù. Because secondary school tèmi, àwọn expatriate Catholic school ni, principal yẹn ó yarí, bàbá olówó yẹn ni ọmọ chief justice ni, wọn ò ní kàn ṣe sí. So it's been rotting years tó jẹ́ pé ó ti wà, in fact ó ń tìyàn lójú. People go to school of nursing, wọ́n ní this àwọn tó máa wọlé from commissioner, from governor, tó bá wá wọlé tán halfway àwọn ajá wọn, àwọn tó kọ́ láti wọlé, wọ́n ti lose opportunity yẹn fún wọn. Ẹ bá kí ni ká ṣe, Professor Akinlabi, níbo la dé dúró? Prof Wake, wọ́n dá university of Nigeria, University of Leeds, University of and they go to university government office láti lọ ṣe practical fáwọn ọmọ yẹn. So what are we talking? Sherry, ntẹ́mi máa sọ ni pé a máa ń sọ kí ní kan tó máa ń sọ pé well the Nigerian factor. Sherry gbogbo Nigerian factor yẹn. Ẹni tó bá ní nǹkan ṣe o, ó láti gbàgbé ẹ̀ ni. Ní ọ̀rọ̀ tèmi, ní tí mo kàn mọ̀ ni wípé mo mọ̀ wípé àwọn nǹkan kan wà tí mo fẹ́ achieve. Tó jẹ́ wípé tí wọ́n bá rí mi níbì kan, wọ́n á ní pé at least àwọn ọmọ ẹni báyìí. Pé àwọn ọmọ Nàìjíríà kan tó rí báyìí. Mo ní student kan, the last student mi pé mo ní student kan, the last student tí mo graduate PhD pẹ̀lú tí mo fún ní PhD, orí ọmọ yẹn pé ju orí ẹ̀ pé tó jẹ́ pé Alájọ Ṣómólú. Ẹ wò anywhere tó bá dé, in fact wọ́n fẹ́ ní Stanford ní ìsìnkú wa teach in Stanford, you know, kì í ṣe Nigerian o, ọmọ Benin Republic mẹ́rin ni o. Tajudeen lórúkọ ẹ̀. Kílẹ̀ kọ́kọ́ ẹ̀. Tajudeen lórúkọ ẹ̀. Orí ẹ̀ pé tó jẹ́ pé so n tẹ́mi fẹ́ ni pé ìbá jẹ́ méjì o, ìbá jẹ́ mẹ́ta o ni mo rí at a time o. Tí mi ò ní kí n lọ kó class kó kún. Tí n bá rí kan, tí n bá rí méjì, tí n bá train wọn dáadáa, wọn ò ní gbàgbé mi. Tí Tájù tó bá fẹ́ mí yóò pè mí ní mo ṣe ń wọ̀ yìí, kì í sì ṣe Nigerian. Tó bá mí yóò kọ́ pè mí ní pé prof o máa fẹ́ ṣe nǹkan báyìí. So ẹ̀yin ọ̀pọ̀ Nigerian factor ti ní o, ẹ mọ̀ ṣe ti yín ní pé ok ọ̀nà tọ́lọ́run rán mi lélẹ̀, let me do my own. But wípé ẹ wà ní pé torí pé Nigerian factor ń disturb yín níbi kan, ẹ ní ṣe nǹkan yẹn, kò sẹ́ni máa ṣe anything, nobody will do anything. Àwọn tíṣà tèmi ò sì kọ́ mi bẹ́ẹ̀ yẹn, àwọn bá ń gbóṣì ò kọ́ mi bẹ́ẹ̀ yẹn, they didn't teach me like that. So Bangboshe is one of the people that I respect the most in this world. Oshiwambe, you know, he's close to 90 now. In fact, he's 90. But, you know, he's an upright person. A rule of training, and that's the line to follow. Could you bear law? So, and do Nigerian factor? Well, come on, bypass it, madam, along to me. Mo sorry to answer question. Wúlò wọ́n ní àjùkòtò. Ẹ̀jùkòtò. Kò wúlò. Ẹ ṣeun. Bàbá Wọlé Òní, ìṣẹ́jú kan lẹ́ní o, torí a fẹ́ kọrin ọjọ́ òní lọ tán. Ẹ ṣé olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn visitors wa lálẹ́ yìí, ẹ ṣé gan fún pé ṣe làwa lóye. Àní ẹ fi kíkí lẹ̀, kíkí ń jẹ́ kásìkò ọ lọ. Okay. Ẹ jọ̀ọ́ ìbéèrè mi is about history ní Nàìjíríà. Bọ́n ṣe stop history. Ẹ jọ̀ọ́ kí ni, what is the, I mean, we've had a lot of stories about this. Who stopped it? Why was it stopped? And why is it that in this day and age, wọn kọ history ní institutions wa ní Nàìjíríà? That's my simple question. Ẹ ṣé. Bad politicians.
Wàláì. Ṣé bàbá náà máa dáhùn àbí mọ́mí professor? Ẹ jẹ́ kí mọ́mí professor dáhùn. Really, mo ti gbọ́ ní underground táwọn èèyàn ní Nigeria factor náà ni. There is nothing we can do about that. And like I said, èèyàn máa the change has to start with, just like Prof. Akinabi has corroborated. It has to start on individual. Change of attitude begins with individual and it can spread. The issue of history, bí mo ṣe sọ yìí náà ni pé nínú policy yẹn wọn yọ history kúrò ńbẹ̀ o, but tactically wọ́n stroke ẹ̀ mọ́ nǹkan míì. So it could be bóyá history and economics, ọmọdé fẹ́ ṣe economics so wọ́n wá gbá history dànù. And I think in fact, some individual, I know one former VC of Lagos State University that wanted to close down Faculty of Arts and Faculty of Education. Bẹ́ẹ̀ni, ó fẹ́ lé gbogbo àwọn babasa, gbogbo àwọn history and international studies, ó fẹ́ tí wọ́n pa tẹ́lẹ̀ ni pé wọn ò wúlò mọ́. Sí ìyàwó èrè nìyẹn. Wọ́n jù ní pure water gbẹ̀yìn kúrò ń bẹ̀ náà ni anyway. But the truth is that it's just like you have said, individual, it's not that one, ìyẹn ló ṣe ń ṣe, that's the question I keep asking. But like I said, and they said, one of our elders here also said, power lies in the barrel of gun, either silenced or shot. So there's nothing anybody can do. Anybody who has the power can just wake up in Nigeria today and say, and nothing, that is it. So tactically, but they were wise. The Faculty of Arts, one way it was just history then. And that was immediately one repackage and one saw the history and international studies. And there were a lot of, fights and write-ups and everything. They revolted. But want to bring it back. So it's tactical. Tactically, anyway, at the lower level, they replaced it again. They replaced it with civic education. They brought in civic education, and then they tactically they will put government, history, and maybe economics. So our mom will be forced to choose the one that they think will be more applicable to what they want to study, rather than choosing history. And so only few, Teba no class history, government, marry, teacher, teacher, because so tactically they make sure that because they have a minimum what they have to do. So what if you call so it's either of the three. So you won't be able to tactically be some of our shame become more moribund. But it is, and this is also peculiar to schools. And Titi de gateman level in Nigeria, even the gateman the issue of Nigerian factor, like somebody said, but there's nothing we can do about it except we begin to change on our table and we stand on our table and we put our foot down that this is common among that kind of integrity that we possess. Because anyway, sometimes even the media, is that and they are the ones, what they are saying is different from. So that is it. That is that's power plays the power play anyway, and also the will, the seal is not there. Polytechnical. So need that little power. They just want to do what they think individually, not what would please the community. So it is quite unfortunate. Ẹ̀yin méjì péré, ìbéèrè méjì, àwọn èèyàn méjì péré ni màá gbà láyè. Alájà Mujidat Agbájé, ìṣẹ́jú kan. Bunch of dictators. Ṣé ẹ gbọ́ mi? Ó jáde, à ń gbọ́ yín láti Ìbàdàn. Nǹkan tí Professor Sulaiman sọ ni mo fẹ́
mo fẹ́ tọ́nà sí wípé tá a bá fún àwọn policy makers ní enough pressure wọ́n á change ẹ̀ sí nǹkan tí àwa ènìyàn fẹ́. But báwo ni àwọn èèyàn ṣe máa fún wọn ní pressure? A gbọ́dọ̀ educate àwọn ìyá àti bàbá tó ń fi owó wọn rán ọmọ lọ ilé ẹ̀kọ́. Wípé ọmọ yín tó lọ ilé ẹ̀kọ́ orí nǹkan bàbá nìkan tí wọ́n lọ kọ́ mẹ́bọ̀ tó bá kọ́ báyìí báyìí ó máa rí báyìí báyìí fún wọn. Tá a bá educate àwọn parents àtàwọn students gan fúnra wọn, then I lè put pressure on these policy makers. Wọ́n á lè change nǹkan sí nǹkan tó máa benefit àǹfààní gbogbo nation. Ìgbà tó sọ pé mo la ti fẹ́ bẹ̀rẹ̀, èmi ò bá ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú education náà, educate the parents tó ń sanwó iléèwé. Nǹkan tẹ́ ẹ̀ rán ọmọ yín lọ kà níléèwé, bó ṣe pín sí bó ṣe pín sí rè. Tọ́rọ̀ náà bá gbọ́, táriwo bá pọ̀, they will consider the what you call the push, and they will start to make adjustment or amendments to the policies. Ẹ ṣeun sá, ẹ ṣeun ma. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má bínú mà o, àwọn pẹ́rẹ́ǹtì wo? Ṣé àwọn pẹ́rẹ́ǹtì tó tẹ̀lé àwọn ọmọ wọn lọ ṣe jáàmù? Àbí àwọn pẹ́rẹ́ǹtì tó fẹ́ kí tíṣà má ṣẹ́ẹ̀tì question fún wọn kó kàn fún wọn ní questions kọ́kàn fún wọn kọ́ má wá sí skúlù kẹ́kàn fún wọn question kán dẹ̀ pass. Ibì kan náà láti máa bẹ̀rẹ̀. Nígbà tá a bá bẹ̀rẹ̀, ó yẹ mi màá ń fẹ́ sọ, bọ́ tá a lè sọ wípé ó rí bẹ́ẹ̀ yẹn káwọ́rọ̀ pé òkè pàtó bó ti rí nìyẹn. A gbọ́dọ̀ láti bẹ̀ láti push láti ibì kan. We have to start from somewhere. Bẹ́ẹ̀ni màá náà là ń ṣe eventually, hopefully, in another 5-10 years, maybe even less than that, nǹkan á change. The Nigerian factors, àwọn èèyàn wà conscious of their decisions. Yeah, not all the parents. I mean, Sir, Ma, I understand what you are saying, and that is why I said we have to stop the talk and start working. We are láti mú iṣẹ́ ṣe tó bá yẹ pé ọ̀rọ̀ nìkan là ń sọ. Bá ṣe sọ yìí tòótọ́ ara ẹ̀ náà láti ṣe ń bí àwọn màmá wa ètò tán gbé kalẹ̀ yìí láti lè ní. There is jingle, there is revenue. I am a counselor, and of course we do anytime we have the opportunity programs láti sọ̀rọ̀ pé okay nípa nǹkan tó concern àwọn ọmọ. Ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ tí à ń sọ ni pé nígbà tí a bá pọ̀ tá a bẹ̀rẹ̀ sí ní ṣẹmọ̀ bá ṣe ń sọ mí sí gbogbo wa nù ta tuntun sọ tá wá ń pọ̀ sí ló lè make sense. Ṣùgbọ́n nígbà tí ó bá jẹ́ pé ẹ̀yin tí ẹ̀ka òṣùwọ̀n lẹ́yìn tẹ̀ ń sọ kínní kò lè so nǹkan tẹ́ sọ yẹn òun náà níbi tí èmi dúró sí tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ nìkan kọ́ la fẹ́ sọ ṣùgbọ́n a fẹ́ gbà tí àwa bíi bóyá 20 nǹkan kan la wà ń bí sìn tí gbogbo wa bá lọ ní disciple mẹ́ta sí tó ń lọ bẹ́ẹ̀ yẹn ń lọ náà ni. Ṣùgbọ́n when we just talk and then we fold our hands ó ti tán nìyẹn. Nígbà tí ẹnìkan bá ń ṣèbàjẹ́ tí gbogbo wa ò jọ pé bò pé ìbàjẹ́ ló ṣe, which has become a practice in our society. Wọ́n máa ṣe nǹkan tí ò dáa, wọ́n tó bá sọ pé ó ń ṣe nǹkan tí ò dáa yẹn ló become ẹni tí ò dáa, ẹni tó ń ṣe nǹkan tí ò dáa yẹn òun lè yan dandan tí gbogbo máa support. And this written is we are in democracy. Democracy ni majority carries the vote. Tí gbogbo àwọn èèyàn mẹ́sàn-án bá dúró tó máa ní ìwọ ló dáa, kí ló fẹ́ sọ pé ó dáa? Exactly. So that is it. We have to come better. Spread there. Is the issue. We begin to walk our talk. Ẹ ṣeun. A lè bẹ̀rẹ̀ pẹ̀lú ká máa bí marketing or jingles or ká máa sọ síta pé èèyàn tẹ̀ ń ṣe báyìí. Public enlightenment. Exactly. Ẹ ṣeun ìtanijí pẹ́pẹ́ ẹ ṣeun. Yorùbá gbòde ní ìgbìmọ̀ kan tá à ń pè ní ìgbìmọ̀ amúṣẹ́ṣe. Eléyìí náà máa jẹ́ nǹkan tí ìgbìmọ̀ amúṣẹ́ṣe máa fi sínú àwọn nǹkan tí wọ́n ń ṣe ètò ìlanilọ́yẹ̀ lóríṣiríṣi. Màá bá àwọn pòfẹ́sọ̀ wa sọ̀rọ̀, àwọn pòfẹ́sọ̀ wa méjèèjì máa bá wọn sọ̀rọ̀ àwọn nǹkan tí wọ́n fẹ́ ká la àwọn èèyàn lọ́yẹ̀ lé lórí nípa ètò ẹ̀kọ́ kó lè bá a ṣeé ṣe. Mo dúpẹ́ ìyáàfin Agbájé, ẹnì kan tí wọ́n fi ṣe eégún ńlá tí ó kẹ́yìn gbalẹ̀ àwọn ni bàbá àtẹ́wọ́ ní Legacy Adétúnjí. Ìṣẹ́jú kan lẹ ní o. Ẹ sọ̀rọ̀. Ìyá wa ọ̀páyà wọ́n ti dúró ti pẹ́ o. Ok, adúpẹ́ pàpè yín ẹ ṣe ní ṣókí.
Okay, èmi ni ọmọ ajáde kò bí lẹ́jọ́. Oh my God. Meanwhile, ìwọ̀nba nǹkan tí mo fẹ́ sọ. Nǹkan tí mo fẹ́ sọ. Ṣé rí education ní nílùú wa? Bá mẹ́tò tí sọ̀rọ̀ òkè ẹ máa lọ. Wàhálà education wa ní education maladministration and mismanagement. Tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n kọ́kọ́ mú owó tíṣà náà, wọ́n kọ́kọ́ ṣa owó tíṣà. Àwọn tó jẹ́ pé dọ́wà gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún tíṣà ló kọ́ wọn, ṣùgbọ́n owó tíṣà wọ́n kọ́kọ́ ṣa ná tíṣà ọ̀tí ẹ̀ ní rówó jẹun gan fúnra ẹ̀ ká tó wá sọ pé máa rówó sanwó lé ká tó wá sọ pé máa rán ọmọ ẹ̀ lọ iléèwé ṣáìdì nìkan nìyẹn. That's right. Ibi kejì ni tí ọmọ bá ń lọ iléèwé, àwọn subject tán ní ká ṣe ń gbà yẹn a máa ṣe. Definitely won't prioritize several subjects. So torí pé wọ́n sọ pé àwọn subject kan ló ṣe pàtàkì, right? Àwọn subject yẹn àwọn tó lágbára ẹ̀ wọ́n ṣe, àwọn tí ò dẹ̀ lágbára ẹ̀ náà tó bá ṣe tó bá fìdí rẹmi, kò sí kankan tó máa ṣe sí wọn. Mo fún àpẹẹrẹ, mo mọ ẹnìkan tó ṣe 12 subjects ní 1980. The only problem tó ní ni pé ó ní P in English, kò lè ṣe law, ṣùgbọ́n ó lọ sí science. Meanwhile, ẹni tó ṣe history BK, ó lọ sí A-levels, ó ṣe BK history ẹ̀, ó dẹ̀ lọ sí FEC. By 3 years, ó parí history ẹ̀. Ó dẹ̀ wáṣẹ́ títí tẹ́ni tó lọ sí medical school, tó fi lọ sí medical school tó fi dé, tó fi bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ẹni tó ní P. A ní ààyè fún àwọn ọmọ wa no matter where they went to. Ibikíbi tó bá wà, a rí ààyè fún wọn. Mo mẹ́nìkan tó ṣe history ní lag tó dẹ̀ wáṣẹ́ for more than 8 years. Kò ríṣẹ́. Nígbà tó máa ríṣẹ́ teaching kan, bóyá after oṣù 6, wọ́n ní kó máa lọ. Tí wọ́n bá sọ pé kí lèèyàn fẹ́ ṣe ní education, kí ni education wo ni àwọn èèyàn fẹ́ ṣe nígbà táwọn tí wọ́n ń grow up nígbà yẹn, nǹkan tó wà la lè ṣe, ṣùgbọ́n àwọn òbí wa ní lọ́kàn pé ẹni báyìí nǹkan tó fẹ́ kó ṣe rèé. Added tó bá come close to it, good. But ẹ bá rántí nǹkan tí bàbá olówó sọ, ó ní quality education, ẹni tó ṣe for organizer, ó yẹ kó mọ nǹkan tó ń pè ní measurement, pressure. Tó bá ẹni tó ṣe tailor ọmọ ṣe kó ṣe máa measure aṣọ, òun náà mọ mathematics. Ó máa yàtọ̀ sí ẹni tó ṣe engineering. But nǹkan tẹ́ wá discover ní pé ẹni tó lọ kámẹ́kò lábẹ́ bridge, abẹ́ bridge ní gbọ̀ngàn, ó mọ mọ́tò túnṣe ju ẹni tó lọ ṣe mẹ́kò mechanical engineering ní Amẹ́ríkà lọ. That's right. Now, education wa ìmúlẹ̀ wọn wá sọ pé wọ́n á gbé wa lọ, wọ́n wá sọ pé kọ́sìsì wa lọ sọ fáwọn òbí. Àwọn òbí mọ nǹkan tí wọ́n fẹ́ kọ́ mọ́ ṣe. Kì í ṣe pé wọn ò mọ̀, ṣùgbọ́n educational system wa ó wà mismanaged. Sucks. Then technical part of it all wrong. Few days ago, mo gba teacher kó kọ́ ọmọ mi láti Nigeria ní mathematics. 8th grade math. Ó wá ń kọ́ the way bá ṣe máa ń kọ́ ọmọ Nigeria bó ṣe ń kọ́ mi ló kọ́. He has a master's in mathematics.
mo wá sọ fún mo nílò I was a math teacher mo ní but nílùú yìí mi ò lè kọ́ torí ẹ̀ ni mi ò ṣe lè kọ́ math mọ́ nígbà tí mo dé ìlú yìí bó ṣe ń ṣe rèé tó fi máa dé di theorem gan gbàdúrà tó fi máa dé di theorem wàá ti gbàdúrà tó fi máa dé di theorem gan àwọn ọmọ yẹn gan ò tiẹ̀ nímọ̀ pé theorem ni tó fi máa sọ pé theorem rèé o wàá ti ṣe gbogbo ẹ̀ tán then tó bá wá ṣe gbẹ yẹn ẹ máa rò náà anybody tó bá jáde nílùú yìí ẹni lamẹ́ríkà yìí no sorry tó pé nílùú yìí ó máa rí iṣẹ́ no matter what ó máa rí iṣẹ́ right ṣùgbọ́n ìlú wa tó bá jáde tó bá jáde medical doctor jáde kò ní hospital tó tún máa ṣiṣẹ́ òbí mọ nǹkan tó fẹ́ kọ́ mọ́ ṣe right wọ́n fún ọmọ ló kó lọ school lójoojúmọ́ ṣùgbọ́n àwọn ìjọba wọ́n destroy educational standard ìlú wa àwọn tó wà níbẹ̀ àwọn tó jẹ́ pé they are ruled with the gun or by the gun or something like that just like madam said hey destroy it àwọn yìí gangan for education lọ́nà àwọn yìí gangan àwọn náà ló kọ́ wọ́n school ló ń rán ọ léèwé o àwọn yìí gangan contemporary professor Ọ̀yániran ni wọ́n contemporary tí bá sọ pé Ọ̀yániran that is àwọn ọmọ Chief Awólọ́wọ̀ but wọ́n wá destroy education for the people coming nípa jẹ́ pé education gangan náà ṣe rí how do we go where do we go about it right this one of these philosophers ó sọ pé you want to educate a nation educate the children. No matter where they are right now, the education of the children can still be bent educationally. Ẹ ṣeun bàbá àtẹwọ́ ní lẹ́gẹ̀sì ọ̀rọ̀ yín mọ́gbọ́n wá ó kó sí mi ní ọpọlọ. Ẹ ṣe ẹ ti lò ṣẹ́jú kan yín tán o. Ẹ ṣeun o. Ṣé ẹ ti kúlẹ̀? Mo ní kí n tiẹ̀ mú wá sí ibi tẹ́lẹ̀ ìbájẹ́ ìṣẹ́jú kan mi mọ̀ ṣẹ́jú mẹ́wàá yìí máa rí o. Ta ló fún yín fìlà tẹ́ ẹ lò? Màmá àfi àbá ti wà láàbò méjì bímọ. Kò jẹ́ bí ó jẹ́ bó ṣe jẹ́ ẹ dákun torí Ọlọ́run gbogbo ẹ̀yin èèyàn ẹ kú àtàárọ̀ ká má torí àwíjàre kí tó tán lẹ́nu. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí a jọ ṣe ètò yìí lónìí. Màmá èmi ó pè yín torí ibi kí ni a fẹ́ la àwọn èèyàn lọ́yẹ̀ lé lórí gbogbo ẹ̀ náà ni. Ọ̀gá mi senior mi Professor Akínbíyì Akínlábí mo dúpẹ́ ẹ kú àtàárọ̀ èmi náà ni mo tó bẹ́ẹ̀ ẹ ṣeun ẹ ní ṣe àṣetì láṣẹ Ọlọ́run ẹ̀yin amòye gbogbo mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mo mọ̀ pé nígbà tí n bá ń pe àwọn àlejò wa pàtàkì lẹ́yìn láti tún fi ìmọ̀ kún ìmọ̀ ká lè bá àmọ́ ń tàgbé sí àwọn ayé wọn ó dá mi lóhùn ẹ kú àtàárọ̀ tó lọ́jọ́ mẹ́jọ a tún pàdé lórí ètò Yorùbá Gbòde ó di kọ̀ bí ìgbà tí èèbó bá fi ẹnu ọkọ̀ sọlẹ̀ mo dúpẹ́ púpọ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ a lè dákẹ́ lórí ẹ̀ nítorí pé ẹ̀kọ́ ni ìpìlẹ̀ tí ó lè jẹ́ kí orílẹ̀-èdè kí ó dìde dúró dáadáa títí di ọjọ́ míì tí wọ́n mọ̀ tún pàdé àwọn àlejò wa pàtàkì àti títí di ọjọ́ mẹ́jọ tí a máa pàdé ẹ̀yin èèyàn kò yẹ kó gbò lórí Yorùbá Gbòde wọ́n mọ̀ dágbére fún yín kí a má bàa di aláìmoore nígbà tá a bá di àjókòó dìde tí fewé gbẹ̀fọ́ tá a dúró síbẹ̀ tá a lo èèyàn wà ń bí látàlẹ́ ọwọ́ àdágó 2 òru ẹ wá ní kí n mọ̀ pé kíní ó di ọjọ́ mẹ́jọ Ṣọlá Yusuf ní orúkọ mi èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹ ń tẹ̀pá òjé àìtó ní bá gbé kí á mọ̀ tó ní bá wí ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pa ni ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lókun àìnímọ̀ ẹni tó fúnni lọ́mọ irú wọn ò fẹ́ kí á jàjẹ ẹrun bí iṣu mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi àtúwá ẹ̀dú tó kọ́ mi láṣà mo jèrè àṣà ibikíbi tó bá wà
ilẹ̀ rẹ̀ ni o. Ilẹ̀ rẹ̀ ni o. tó ó di ọjọ́ mẹ́jọ pòfẹ́sọ̀ wọ́n mọ̀ bá yín sọ̀rọ̀ ìpàdé wa bí àdùn bí oyin àgbò òjọ́ ni wá lórí Yorùbá Gbòde ẹ má bínú a mọ̀ ṣe kánkànkàn jọ mi ire o